Yorùbá lẹ́yìn sọ̀sẹ̀ ilé ti yá gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé ẹ̀jẹ̀ àrèlé wa àjò lè dùn títí kó dídarí ọmọ rẹ̀ wò ilé koko ń ta gbé tẹnitẹni èkìsà lọ́la tán Yorùbá Global Forum lónìí gbogbo ọmọ Yorùbá ó pawọ́pọ̀ kápámọ́pọ̀ láti mú ilẹ̀ Yorùbá kú olóko ẹrú láti fi ẹsẹ̀ ilẹ̀ olómìnira Yorùbá múlẹ̀ pẹ̀lú ẹ̀rọ wọ́ọ́rọ́wọ́ nílànà tó bá òfin àjọ àgbáyé mu gbogbo ọ̀nà lórílẹ̀‐èdè Nàìjíríà ti já wa kulẹ̀ nǹkan ìgbádùn kankan ò sí láti bàtà àti gbòmìnira ètò ọrọ̀ ajé gbogbo lọ́dẹnu kọlẹ̀ ìgbé ayé ìbẹ̀rù bójó pákà ńlẹ̀kẹ̀ là ń gbé lójoojúmọ́ inú fún àyàfu la fi ń sùn lọ́ọ̀dẹ̀ ojú òpópónà wa ti bàjẹ́ kọjá àfẹnusọ ìdákùrekù iná ìlẹ́tíríkì fíìlì gọbọi là ń rí kò sí náà ilé ìwòsàn wọ yàtọ̀ sí mọ́ṣúárì ètò ẹ̀kọ́ ti forí sápọ́n yàrá ìkàwé ọ̀yàtọ̀ sábà oko àìríṣẹ́ṣẹ́ ń pọ̀ sí ni lójoojúmọ́ ẹ̀yáwó là ń gbọ́ lójoojúmọ́ gbèsè òkè òkun láì ní lárídà tí wọ́n fi owó ṣe ìwà àjẹbánu gbilẹ̀ sí dé gbogbo ẹ̀ka ìjọba owó oṣù àwọn òṣìṣẹ́ ò tó ṣe nǹkan kan ètò àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì fífi dùn wọ́n iṣẹ́ àtòsí tó gbòde kan pẹ̀lú fìkanrẹ̀ kan òsì àtìpẹ́jú ṣé Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní iṣẹ́ ò ní mọ́kànláyà kọ́ mọ̀ràn mọ́ ìfi ẹran jẹko ìfikún oró gbàgbé sáàlà ìjínigbégbé ransom sùmọ̀mí àti ìdúnkokò mọ́ni ìyanijẹ ìfi ẹjọ́ ṣègbè ìyanimẹ́bọ ìfi ẹ̀tọ́ ẹni dunni fífi ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá tó òkè ọya ṣe ìjẹgàba àwọn ará òkè ọya ìtẹ́ ẹ̀tọ́ ọmọnìyàn lójúmọ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bàbá wa bèégún ilé bàbá ẹni fọ́dún méje tí ò gbé ni káfí ilẹ̀ wò sàmì ìbọn lókù torí eégún tó jó fógún ọdún tí ò rówó mú wálé tí ò sì tún lérò lẹ́yìn ó tọ́ka parú eégún bẹ́ẹ̀ tí ká gbé gẹ̀lẹ́dẹ́ lárugẹ gẹ̀lẹ́dẹ́ kan ò tó sí mọ́ tá a fẹ́ gbé lárugẹ ju Yorùbá nation níbi tá a ti máa ní ànító àti àníṣẹ́kù iṣẹ́ àgbẹ̀ yóò gòkè àgbà kò ní sí ìdúnkokò mọ́ni mọ́ kò ní sí ìfi ẹran jẹko kò ní sí ìfikún oró gbàgbé sáàlà mọ́ ìfipábánilòpọ̀ àròkùn ìgbàgbé ojú òpópónà tó yẹ kó lolo ilé ìwòsàn ìgbàlódé iná ọba tó máa dúró ṣege ìgbòkègbodò ọkọ̀ pẹ̀lú ìrọ̀rùn ìdàgbàsókè nǹkan amáyédẹrùn ètò ààbò tó gbópọn fúnlẹ̀ wa àdínkù owó orí láti fa àyè gba ìdáṣẹ́sílẹ̀ ètò ìjọba àkóyawọ́ ẹ̀kọ́ ọ̀fẹ́ pẹ̀lú ètò ẹ̀kọ́ ìgbàlódé tó yè kooro ìdájọ́ òdodo ìsàmúlò ìwé òfin fún tẹrútọmọ ìbọ̀wọ̀ òfin fún tolórí tẹlẹ́mù ìdáṣẹ́sílẹ̀ lọ́pọ̀ yanturu ìgbógun tiwa ìbàjẹ́ owó oṣù tó dọjú fáwọn òṣìṣẹ́ ẹ̀tọ́ àti àjẹmọ́nú òṣìṣẹ́ fẹ̀yìntì láti gbàdégbà ìdáàbòbò àwọn abóde wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìgbáyégbádùn ìdẹ̀rùn àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ ìdí nìyí tí Yorùbá Global Forum fún ní akíkanjú kan ò lè dógun sẹ́ bí ọ̀bá sẹ́ láti lẹ́yìn fún ìjọ ẹ̀dùnmọ̀dún ní gbayì wíwọ́ lẹ́sẹ̀ ìjọ ànìkàndó wọlé ọ̀pọ̀ lẹ́sùfì yagi lóko ọ̀pọ̀ gírí ẹsẹ̀ ní yànà ọ̀pọ̀ ikán ní mọ́lé ọ̀pọ̀ oyin ní safara ọ̀pọ̀ èrò àsìmágìyàn ẹjẹ́ apá ìtọ̀pọ̀ kó lè hó ẹjẹ́ kírúlà ọmọ Yorùbá ó panupọ̀ sọ́nà kan ẹ̀ẹ̀kan làásòfin mọ́fokò mi dáná mọ́ Yorùbá nation now no going back Yorùbá Global Forum ló ṣe agbátẹrù ìkéde àti polongo yìí email yorùbáglobalforum@yahoo.com nọ́mbà yìí ni ká ẹ fi kàn sí wọn lórí WhatsApp nìkan. +447 424 572 441 ẹ̀bùn lẹ́ẹ̀kan sí +447 424 572 441. Yorùbá nation now. A kú bójú ọjọ́ ṣe rí mo kí ẹ̀yin màmá mi mo kí ẹ̀yin bàbá mi mo kí ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò àti ẹni tí a bá lè bí ní ọmọ náà ó bá tẹ̀ jẹ́ pé ọmọ kékeré ni wá ọjọ́ òun lọ bí àwa náà bí báyìí a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́yìn Ọlọ́run náà tún ni lẹ́yìn Ọlọ́run náà tún ni torí òun ni ọpẹ́ tọ́ sí òun ni ọpẹ́ yẹ òun ló sọ wa kí wọ́n tó lóyún wa òun ló sọ wa nígbà tí wọ́n lóyún wa títí tán fi wá bí wa tí a tún wá fi dàgbà tó bá ṣe wà yìí a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ààbò Ọlọ́run oore ọ̀fẹ́ Ọlọ́run òun ni à ń jẹ àjẹjẹ tán ló jẹ́ lórí wa ọ̀pọ̀ lọ́jọ́ bí wa ò ti hàn sí láyé mọ́ ọ̀pọ̀ lọ́jọ́ bí wa tó jẹ́ wípé báwa ṣe ń wo nǹkan tá à ń wo yàn lówó láti ra dátà àfihàn wọn a fi ń gbórúkọ Ọlọ́run ga ni ọ̀pọ̀ ló wà nílé ìwòsàn ọ̀pọ̀ ló wà ní inú àtìmọ́lé láì mọ́wọ́ láì mẹsẹ̀ àfihàn wọn o a fi ń gbé orúkọ Ọlọ́run ga ni àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ó ṣọ́ wa a sùn láyọ̀ ají láyọ̀ ó tún kà wá yẹ lọ́jọ́ títí òní alihamudulilayi ọpẹ́ ni fún Ọlọ́run ọba àwa tí wàá tọrọ kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe àforíjì tó pọ̀ fún wa torí ẹlẹ́ṣẹ̀ ni wá
àti ẹ̀ tí ì wí ká tó sọ kó ṣàforíjì fún wa. Èyí tá a máa sọ tó máa bí ìyàn nù, èyí tó máa táìpù tó máa bí wa nínú, kọ́lọ́run kó ṣàforíjì fún wa. Kí ọlọ́run má wá jẹ́ kí àwa ṣì wí, kọ́lọ́run má jẹ́ kí ẹ ṣì wá gbọ́. Gbogbo èyí tá a fẹ́ sọ lọ́jọ́ títí òní náà, kí ọlọ́run kó bá wa tàn mọ́lẹ̀ sí, torí nǹkan tá a ṣe wá ń ṣe gbogbo eléyìí náà, abẹ́ ọlọ́run ò, torí òun ni ọba tó lóhun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Òun náà ló ní ẹyẹ ó máa fò lọ ní láàárọ̀ tó máa lọ wá nǹkan tó máa jẹ. Òun ló fún wa ní làákàyè, tó ló sọ nínú àwọn ìwé mímọ́ ẹ̀ pé ṣé àwa lo làákàyè bí ni. Òun ló fún wa ní làákàyè náà níbi tí a dé lọ́jọ́ títí òní, pé àlásìkò ti tó fún àwa ọmọ Yorùbá, àwa ọmọ Odùduwà, àwa ọmọ aládé, wípé àsìkò náà ti tó, ẹ wá lo làákàyè bí ni. Torí wípé níwọ̀n ọdún, bó bá tiẹ̀ jẹ́ pé àwọn bàbá wa tí a gbé wá lé ní again, táwọn ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí lábẹ́lẹ̀ bóyá bíi 10 years ago, abẹ́lẹ̀ tí mo sọ ní náà ni pé wọ́n ń kọ̀wé lórí ẹ̀, wọ́n ń ṣakitiyan bọ̀. Ọlọ́run ò sọ wípé àsìkò yẹn ó máa tó àsìkò yìí. Kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni wípé àsìkò yìí ni Ọlọ́run tàn ìmọ́lẹ̀ yẹn sí ọ̀rọ̀ orílẹ̀-èdè tá a pè ní Yorùbá nation. Ta dẹ̀ tí mo mi ẹ̀ tó jẹ́ wípé a máa mú pẹ́ ni wípé kí Ọlọ́run jẹ́ kó tó wa lọ́wọ́, kó tó wa lẹ́nu, kó jẹ́ àjẹmọ́nú wa. Gbogbo ọ̀nà tá a bá máa gbé gbà náà, àfinimọ̀nà lọ́lọ́run kó wá fi wá mọ̀nà. Òun ló ní ká lò làákàyè, làákàyè la gbé kalẹ̀ yìí báyìí. Àwa ò ní nǹkan ogun, but kí gbogbo àgbáyé á lè fi tiwa ó máa wà nínú ìwé ìtàn. Àwọn eléyìí ò ní nǹkan ogun, bọ́ Ọlọ́run gbèjà wọn, torí pé tọ́lọ́run bá lóun ti dé, ó ti dé tán náà nìyẹn. Gbogbo ọ̀nà àrà, ọ̀nà yanu, mo nígbàgbọ́ bẹ́ẹ̀ wípé òun ni Ọlọ́run ló máa fi gba orílẹ̀-èdè wa tó ń jẹ́ Yorùbá nation fún wa. Mo máa ń sọ nǹkan kan, mo máa ń repeat ẹ̀ ní gbogbo ìgbà wípé àdàbí tó bá jẹ́ wípé àwọn tán jó lórí wa tán bá fìyà jẹ wá, àdàbí tí ò bá pọ̀ síbì kan ju bì kan lọ, òun nìkan ni ò ní jẹ́. Bọ́ tó bá jẹ́ wípé wọ́n fìyà jẹ wá tán tún fi hàn wá wípé kò sí nǹkan tá a máa ṣe, ó ti di dandan kí Ọlọ́run wo ọlá eléyìí kó gba orílẹ̀-èdè wa fún wa láìpẹ́ láì jìnà. Mo kí gbogbo wa lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbàlagbà, níbi tí ẹ ti ń wò mí àtẹ̀yin tẹ́ máa tún wo fídíò yìí lọ́jọ́ iwájú. Aburú abẹ Ọlọ́run kó má wọlé tọ̀ wá wá. Àwọn onígbòkú ọmọ káwa mọ́lẹ̀, àní fọwọ́ wa gbé ọmọ sin, àní di àgbọn alẹ́. Aburú kéré ó tóbi kò ní kanlẹ̀kùn wa. Àkóbá àdábá ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ lọ́rọ̀ kò ní wọlé tọ̀ èmi àti yín. Gbogbo àdúrà tá gbà ní kọ̀rọ̀ àti tá gbà ní gbangba náà lórí ọ̀rọ̀ Yorùbá nation ni, lórí ọ̀rọ̀ ilé ayé wa ni, kọ́lọ́run kó bá wa mú lọ sí ibi ìmúṣẹ. A tún wá fi àkókò yìí náà kí àwọn bàbá wa tí a tún gbé wọn wá lọ́jọ́ títí òní, wọ́n kú ìfi ọmọnìyàn ṣe, wọ́n ṣe ń ṣe káàkiri náà nìyẹn. Ọlọ́run á san wọ́n lẹ́san rere dé ọ̀dọ̀ fámìlì wọn, dé ọ̀dọ̀ àwọn ọmọ, dé ọ̀dọ̀ ẹbí wọn. Ọlọ́run ò ní jẹ́ kán ṣìwí, Ọlọ́run ò ní jẹ́ ká ṣì wọ́n gbọ́. Ìmọ́lẹ̀ ni wọ́n hàn ní di òkùnkùn. Wọ́n ti ń fẹ́ gbọ́rọ̀ wọn mọ́, Ọlọ́run ò ní fi kàn wọ́n. Èyí tán lè sọ fún èèyàn tó jẹ́ ìdùn ọkàn wọn, abẹ́ Ọlọ́run kan bá àánú Ọlọ́run ọba pàdé ńbẹ̀. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìníkù Ọlọ́run, ọlá láhùlà wàlà quwwata illa billahi al-azim. Mo tún kí ẹ̀yin brọ́dà mi àti sísà mi tí ẹ ti wà lórí ìjókòó ní sẹpẹ́sẹpẹ́, mo kí yín lẹ́ẹ̀kan sí wípé salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bẹ́ẹ̀ náà ni mo kí ẹ̀yin ẹlẹ́sìn Kristẹni wípé God bless you my brother, God bless you my sister. Bẹ́ẹ̀ náà ni mo kí ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé wípé a kú ìfi ọmọ ènìyàn ṣe. Elédùmarè ọba arínúròde olùmọ̀ràn ọkàn á wà pẹ̀lú gbogbo wa, torí à ń láti máa kọ́ Yorùbá by fire by thunder dancing, à ń láti máa kọ́ Yorùbá. Kí ló ń pọ̀ lọ́hùn, kí ló ń jẹ́ Elédùmarè ní ti Yorùbá tiwa, gbogbo ẹ̀ pátápátá là ń láti máa mọ̀. Kọ́lọ́hun kó ṣàánú wa, kó fi wá mọ̀nà. Ẹni tó ti mọ̀nà náà kó má ṣì lọ́nà láéláé. Ẹ ṣé gan ni dádì wa. Màá fẹ́ kẹ́ sáré introduce ara yín sí wa ní pápápá. Ó gbẹ̀yìn tẹ́ ti wà lórí ìkàlẹ̀, á kí yín o. Ẹyọ kan ṣo tẹ́ máa bá wa ṣe ní pé ẹ bá wa máa type ibo lẹ ti ń wọlé, ibo lẹ ti ń darapọ̀ mọ́ wa, àti kí lágò tiẹ̀ wí lọ́dọ̀ yín ká lè mọ ìlú bí tẹ́ ti ń bá wa darapọ̀ sórí ètò. Kẹ́ wá máa click share button. Ọ̀hún tí bẹ̀rẹ̀ sí ní máa charge wa lórí Facebook. Ẹ máa ṣe kí ni, ẹ máa share, ẹ méje, ẹ mẹ́ta, ẹ mẹ́rin. Ẹ máa invite àwọn ọ̀rẹ́ yín. Àwọn nǹkan tí a gbé sọ́wọ́ yìí ó ṣe pàtàkì láti ṣe kí ni. Campaign náà làwa náà ń ṣe. Ẹ mọ àwọn ajẹlúrun, àwọn tán jẹ ọ̀tá wa, tán jẹ wá débi tá a wà yìí, ẹ mọ bọ́n ṣe máa ń campaign.
tó wáyé pé mi rí yín báyìí ni èmi ò bá máa gbé ìgan aṣọ kọ̀ọ̀kan àwọn àti ẹ̀ nídìí àti máa gbé gan aṣọ èyí tí mo fẹ́ gbé fún àwọn èèyàn tó bá support ó kọjá ìgan aṣọ kọ́lọ́run kó ṣe dáadáa fún wa oore ọ̀fẹ́ àánú ọlọ́run ẹ̀mí gígùn lọ́lọ́run máa fi san fún àwa torí àwa ò ṣe nǹkan ìyàwó ò ṣe torí owó torí ẹ̀ brọ́dà mi ẹ jẹ́ ká share sí àwọn group tá a bá wà nínú ẹ̀ ẹ share lọ sórí WhatsApp kẹ́ wá share lọ sí àwọn group ẹ̀yin tẹ́ wà lórí YouTube náà mo kí gbogbo yín pátápátá wípé ẹ kú àbọ̀ sí orí ètò Dr. Sabby talk show ní ìlú UK gbogbo yín pátápátá ni mo kí mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ kú ìfọmọ ènìyàn ṣe ẹ kú wípé kò ẹ fi mílẹ̀ kó jẹ́ mi nìkan tí ò bá sí ẹ̀yin kò sí èmi ọlọ́run ò ní fi wá sílẹ̀ ọlọ́run á gbàdúrà wa now my daddy my brother ẹ ṣe gan ni over to you ẹ bá wa introduce ara yín ní pápápá. ẹ ṣe gan ni ẹ̀yin èèyàn wa ẹ kú kalẹ̀ doctor ẹ ṣe gan ni ẹ kú àlejò mi mo kí yín ní tẹ̀sọ́tẹ̀sọ́ mo kí yín pẹ̀lú ìtẹríba ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi ẹ̀yin àbúrò mi ẹ̀yin ọmọ mi ẹ wá jẹ́ ká yọ jíròrò ọ̀rọ̀ papọ̀ mo orúkọ tí ní Fatai Ogunribido ó jẹ́ kan nínú àwọn tí ó jẹ́ àwọn agitator tá à ń béèrè fún ẹ̀tọ́ ilẹ̀ Yorùbá pé ó yẹ ká dá dúró ọ̀pọ̀lọpọ̀ ìdí ẹ̀ tí a fi ń ṣe nǹkan yìí bí ètò bá ṣe ń lọ máa gbọ́ nítorí pé àwa ni ọmọ ọba tí wọ́n sọ di ẹrú àwa ni ọmọ aláṣọ tó ń wọ àkísà àwa ni ọmọ ẹlẹ́ran tó ń jẹ eegun oríkì ilẹ̀ Yorùbá nìyẹn lọ́wọ́lọ́wọ́ ń sìn ṣùgbọ́n wọ́n ní bí ẹkún bá pẹ́ di alẹ́ dandan ni ayọ̀ gbọ́dọ̀ dé lówùúrọ̀ tásìkò nǹkan bá dẹ̀ tó ó ní bọ́lọ̀ ń ṣe máa ń ṣe máa sọ fún àwọn èèyàn láwọn tó wà nínú ìgbàgbọ́ wípé àwa ni the Israelites under the bondage of Pharaoh tí Mósè dẹ̀ tẹ́lẹ̀ ọlọ́dẹ̀ gbé Mósè ìdè wípé kó jẹ́ kán lọ láti lọ ṣe ayé wọn láti lọ sìn òun ṣùgbọ́n tí Mósè ò dẹ̀ gbọ́ títí tó fi bọ́ sí inú ìparun ní agbára àṣẹ Ọlọ́run gbogbo ọ̀tá Yorùbá tó sọ ọmọ wa di ẹrú sọ ọmọ ọba wa di ẹrú tó ń sọ wá báṣabàṣá tí à jẹ́ kan lójú wọn tán rí pé ẹ̀mí wa kò tó èpìnì gbogbo àwọn wọ̀nyí ní agbára ọ̀run máa mú so fún wa Ọlọ́run tó dẹ̀ dá wa gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá ní ìkan níbi tí ilé ayé ti ṣe àwọn ọ̀run tó ń ṣe ìṣẹ̀dá ayé tó dẹ̀ mọ wájú bá ṣe mọ́ra wa lọ wọ́n á gbé àánú dìde fún wa à lè gba òmìnira káwa náà ká lè gbé ìgbé ayọ̀ so àwọn ọmọ ò ní ṣaṣẹ́wó mọ́ àwọn ọ̀dọ́ wa ń kọ́ wọn ní mú gbó mọ́ nígbà tí jẹ́ pé wọ́n ní ojú tó bá rọ̀ nǹkan onírọ̀rẹ́ ń sọ ẹ jẹ́ kí ètò bẹ̀rẹ̀ orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Fatai Ogunribido ìkan nínú àwọn ògbóǹtagì àwọn tí wọ́n ń jẹ àjàgbara pé ká gba òmìnira fún ilẹ̀ Yorùbá ká lè ní ìsinmi káyọ̀ kó lè padà kí kádàrá tọ́run kọ mọ́ ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ògùn adúláwọ̀ gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tọ́lọ́run fẹ́ láti gbé ògùn gbogbo dúdú ga èyí tí àwọn òyìnbó ti sọ di ẹrú tipẹ́tipẹ́ nítorí pé wọn lólùgbèjà àwọn olùgbèjà náà rèé kọ́lọ̀ kó gbó àdìde kí dúdú kó lè gbé ìgbé ayọ̀ ẹ ṣe gan ni ẹ má lọ́rọ̀ mi pọ̀. now ẹ ṣe gan ni sir o thank you so much lórí ibi tí a fi ọ̀rọ̀ sí ní ọjọ́ òní yẹn náà ọjọ́ Saturday bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa ní ọjọ́ Saturday ẹ jẹ́ kí n máa rí yes or no or number 1 or 2 ẹ̀yin tẹ́ bá wà pẹ̀lú wa ní Saturday ẹ jẹ́ kí n rí 2 ẹ̀yin tẹ́ bá wà pẹ̀lú wa ní ọjọ́ Saturday torí ẹ̀yin ni ṣe mọ̀ pé a vote ni tẹ́ fi sọ wípé kán padà wá wípé kán wá ẹ̀yin lẹ invite wọn wípé kán wá ṣé ẹ gbàgbé nǹkan tí wọ́n fẹ́ wá sọ fún wa kán wá sọ fún wa gangan pé kò tí ẹ̀ ń ṣe àwa dúdú gan ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ sísítà wa yìí náà sísítà wa Lady K abẹ́ Ọlọ́run kọ́lọ́n bá wa ṣe dáadáa fún níbi tó wà kọ́lọ́n bá wa dúró ti ilé àtọ̀nà wọn orúkọ wọn ti wà nínú ìwé ìyè kọ́lọ́n má jẹ́ kí orúkọ náà kúrò ńbẹ̀ láéláyé àti olórí oko bámbàm nínú àwọn agitation tó jẹ́ wípé bàbá wa Chief Sunday Igboho láti olórí oko bàbá wa Professor Banji náà gbogbo àwọn lórí oko pátápátá la kí wọn kú ìfi ọmọ ènìyàn ṣe Ọlọ́run á dúró ti gbogbo wa Ọlọ́run á wọlá wípé àlẹ́jẹ̀ tán ta sílẹ̀ tó àníyàn tán fi ń jẹ wá ti tó àwa ò kì í ṣe ajínigbé
àwa ò kí ń ṣe ẹni tó jẹ́ wípé ó value ẹ̀mí màálù ju ẹ̀mí èèyàn lọ. Àwa ò kí ń ṣe ẹni tó fi ìgbọ́ngbà kan lọ́wọ́ ọmọlàkejì ẹ̀. Òun lọ́wọ́ làwọn fi dìde wípé ìyà yìí ti pọ̀ jù, ẹ fún wa nínú, ẹ fún wa lómi, ẹ fún wa ní nǹkan kan, ẹ tún pa wá again. Kọ́lọ́run wo ọlá gbogbo àwọn nǹkan yìí kó bá wa dá wọn láre, láti orí wọn kó wá dá gbogbo àwa tá a tún wà nínú gbogbo ọ̀rọ̀ yìí tá à ń gbé sórí, àtẹ̀yìn tẹ̀ ń wò, kọ́lọ́run kó bá wa dá wọn láre. Sísítà wa náà tó jẹ́ Lady K, tó jẹ́ òun nìkan lobìnrin tó wà nínú ọ̀rọ̀ yìí, nínú àtìmọ́lé. Láìpẹ́ láì jìnnà gbogbo wa pátápátá la máa bá wọn gbégbá ọpẹ́, àti gbogbo àwọn tó kù náà, kankan ò ní ṣe wọ́n, ikú òjijì ò ní pa wọ́n bẹ̀, àìsàn ò ní ṣe wọ́n. Ọlọ́run á wọlá wípé orí gbígbẹ orí tútù tó ń jà fún, Ọlọ́run á kó gbogbo wa yọ, torí gbogbo wa lájọ wà nínú ẹ̀. Wọ́n ní kíní kan ń ṣe ọ̀rẹ́ ẹ̀, ó ní kò ṣe ẹ́, ó jọ ń ṣe gbogbo wa pátápátá ni. Kọ́lọ́run bá wa rọ̀ wọ́n, kọ́lọ́run bá wa dùn wọ́n, àwọn ẹbí wọn kọ́lọ́run bá wa dùn wọ́n nínú, torí especially tó bá jẹ́ ti Nàìjíríà, ọgbà ẹ̀wọ̀n ń ṣe ibi tó jẹ́ pé èèyàn fẹ́ lọ, àwọn ẹbí ẹ̀ fẹ́ máa jó, gbogbo èèyàn máa sáré kákàkiri ní. Kọ́lọ́run bá wa dùn wọ́n nínú, ọlá títóbi Ọlọ́run, ọlá wíbẹ̀ jẹ́bẹ̀, bẹ́ẹ̀ ló ṣe máa rí ní agbára ti Ọlọ́run. Now mo ní ẹ fẹ́ fún wa lálàyé gẹ́gẹ́ bí sísà wa bọ́n ṣe lálàá tẹ́lẹ̀. Àṣé òyìnbó náà ti sọ̀rọ̀ bí ọ̀rọ̀ Nàìjíríà gangan bó ṣe máa rí láti 4 years ago kọ́lẹ̀ ti pé sà. Ẹ ṣé gan ni sísà mi. Ṣe rí, ó yẹ kí àwọn tó bá mọ òye bílẹ̀ ayé ṣe wà, ó yẹ kán mọ̀ wípé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa ní Áfíríkà tí ó kì í jẹ́ pé ní ọwọ́ àwọn òyìnbó ni, nítorí pé àwọn ni wọ́n mú kádàrá wa lọ́wọ́. Wọ́n bá yẹ fẹ́ kí a rí, bẹ́ẹ̀ la ṣe máa ń rí. Nǹkan tó bá fẹ́ kó ṣẹlẹ̀ lọ́dọ̀ wa òun ló máa ṣẹlẹ̀, nítorí pé lọ́wọ́ àwọn òyìnbó odo ni wá. Nǹkan tó bá wọ́n lè fi wá mọ bó ṣe rí nìyẹn. Ìyẹn ló wá dífá fún àṣírí tí arákùnrin náà tí Ọlọ́run gbé wọ̀ láti jẹ́ kí ó reveal síta. Orúkọ ẹ̀ máa ń jẹ́ Frank Gaffney. Ó ti ṣiṣẹ́ ní under former American president, I think Clinton, under Democrat, as a security advisor to the American government. Ẹ dẹ̀ mọ̀ yín pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá, nǹkan tó máa ṣẹlẹ̀ ní Africa for the next 40 years, ó ti wà nínú blueprint wọn ní ọ̀dọ̀ àwọn òyìnbó. Àwọn náà mọ wá bí odo, nǹkan tó wọ́n náà fi wá ṣe. Arákùnrin yìí ó ti wá rìtáyà kúrò ní ìjọba ní Amẹ́ríkà. Orúkọ ẹ̀ máa jẹ́ Frank Gaffney. So ó wá ní personal record to organization tó dàbí NGO, the non-governmental organization tó jẹ́ pé ó jẹ́ security outfit. Ó máa ń fẹ́lẹ́ monitor kan tó lọ ní gbogbo àgbáyé, pàápàá gbogbo terrorism ní Middle East. Ó máa ń lọ give lecture tó máa ń bẹ àwọn èèyàn wípé kàn discourage Islamic terrorism àti fundamentalism, pé gbogbo wa káwọn ìjọba kàn máa discourage, kàn máa encourage fundamentalism. So orúkọ ẹ̀ wà lóríṣiríṣi, tó gbogbo nǹkan tó bá ti ń jẹ́ nǹkan tí ò tọ́ ní gbogbo àgbáyé ló máa ń criticize. Àwọn tó bá lè lọ wo orúkọ ẹ̀, Frank Gaffney, ẹ rí ní YouTube. So ọdún mẹ́rin sẹ́yìn ni mo rí tó gbé fíìmù yẹn kan jáde. Mi mọ bí mo ṣe come across fíìmù yìí, mo wá rí tó ń ṣe àlàyé wípé òun máa ń bẹ gbogbo àwọn ìjọba àgbáyé, pàtàkì jùlọ Donald Trump tó jẹ́ bí aláṣẹ Amẹ́ríkà, wípé gẹ́gẹ́ bí ààrẹ Amẹ́ríkà tó jẹ́ ìkan náà àwọn alágbára àgbáyé, ó lóun pe ààrẹ kó jọ̀ọ́ kó gbìmọ̀ pẹ̀lú àwọn nǹkan ní àgbáyé. Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nílùú Nàìjíríà láìpẹ́ láì jìnnà yìí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Ìdí ẹ̀ ni wípé tó bá ṣẹlẹ̀ pẹ́rẹ́, ọwọ́ àgbáyé ò ní lè ká o. Ó wá lọ táàmù kan tó máa play ẹ̀rí gbọ́. Ó ní torí pé Nigeria is about to be taken down.
now ẹ jẹ́ ká wo fídíò yẹn, ká má ṣe ní méjì, ẹ jẹ́ ká wo fídíò yẹn so that a ní fún yín níṣẹ́ méjì ṣe, a kàn lè máa stop ẹ láti máa ṣàlàyé fún ẹ̀kúnrẹ́rẹ́ fún ẹ̀yin tí ẹ ń join wa. Ọ̀rọ̀ tí ó ti wà nínú àsọtẹ́lẹ̀ tó dẹ̀ jẹ́ wípé àwọn ìjọba wa wọn gbégbésẹ̀ kankan lé lórí, wọ́n ti mọ̀ wípé mìmì nǹkan kan ń bọ̀ ìgbésẹ̀ tí àwọn Fúlàní ń gbé, wọ́n ń sáré rush àwọn nǹkan lọ sí ṣáìdì ọ̀dọ̀ tiwọn, wọ́n ń sáré ẹ̀rí gbogbo wọn ń kówó jẹ, wọ́n ń kówó mì láti bóyá bíi 3-4 years ago. Ẹ jẹ́ ká gbọ́. ẹ ní sùúrù mà, ẹ jẹ́ ká tó play fídíò yẹn mà. ok zubusa. kò kí Bíbélì sọ, ó ní àwọn èèyàn mi ó ní wọ́n ṣe nítorí wọn kò ní ìmọ̀. Náà kò ń ṣe bóyá àwọn Fúlàní ti mọ̀ pé kan bọ̀ wọ́n kó nǹkan lọ sọ́dọ̀ wọn. Ìjọba tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́, sọ̀rọ̀ mi yé yín mà, a máa ṣe àlàyé sí iwájú. Ìjọba tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́, éjẹ̀ǹtì nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ gọ́gọ́gọ́ ni wọ́n. Àwọn tó fẹ́ ṣe wá báṣubàṣu yìí, àwọn ni wọ́n yàn wọ́n síbẹ̀. Ìdí ẹ̀ lẹ ṣe tẹ́ bá ṣàkíyèsí, ẹ mọ̀ wípé ara àwọn tó jẹ́ ògbóǹtagì àwọn tó fẹ́ destroy Nàìjíríà yìí, France ni. Gbogbo àwọn tí wọ́n kó wá sísàlẹ̀ gẹ́gẹ́ bí àwọn masquerade tán kó láti Mali, láti Niger Republic, láti Chad, láti Libya, ẹ mọ̀ gbogbo àwọn country yẹn they are francophone countries. So àwọn tó ń sponsor wá sí Nàìjíríà, French country ni. Mi mọ̀ bóyá ẹ rí fídíò níbi tí Princess Ajibola tó ti ń gbìyànjú láti máa tó kó àwọn tó máa ṣe protest lọ sí French embassy ní òye tó fẹ́ tó bí ọdún 4 sí 7 ń sìn tó ti ṣe yẹn. Gbogbo yẹn lè máa fi mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Arábìnrin Princess Ajibola ni ó ó forí lọ́dọ̀ embassy àwọn France ní Abuja tó káwọn èèyàn àwọn obìnrin tó kó wọn lẹ́yìn pé wọ́n fẹ́ recolonize wa. Ọ̀rọ̀ yẹn àwọn èèyàn ò ká sí. So kò kí ń ṣe wípé bóyá àwọn Fúlàní ti mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, àwọn gangan náà fẹ́ ṣiṣẹ́ yìí fún, nítorí pé Nàìjíríà láti ìjọba tó ti pẹ́ we are under indirect rule. A lè máa rí pé a ní ìjọba, àwọn ìjọba tá a ní ìjọba fake ni, àwọn òyìnbó yìí ló ń tẹ̀ wọ́n, ló ń fún wọn tẹ̀ wá mọ́lẹ̀ tó fi wọ́n jọba lé wa lórí. Gbogbo ọ̀rọ̀ tó yẹ ká kó pápátá ọ̀dọ̀ wọn ló ń lọ, àwọn ló máa yan àwọn tó wà bẹ̀. So ló fi jẹ́ pé gbogbo nígbà tíjọba yìí dé, gbogbo ibi tó yẹ kí àwọn ọmọ Nàìjíríà kan pípò sí, Fúlàní nìkan ló gbé síbẹ̀, nítorí pé àṣírí ńlá ń bọ̀ tó fẹ́ jẹ́ kí kan gba Nàìjíríà fún gbogbo Nàìjíríà pátá fún Fúlàní, so that tó bá ti gba Nàìjíríà fún Fúlàní, àwọn ìbò yẹn á lè rí wọn control. Bó ṣe jẹ́ pé àwọn náà ni wọ́n ṣe amalgamation fún Nàìjíríà, tó yẹ pé àwọn náà ń control ìjọba wa, tó fi ń kó wa, tó fi sọ wá di ẹrú nísàlẹ̀. So it's a conspiracy between both the Fulanis and àwọn òyìnbó yìí láti rí wípé wọ́n sọ wá pé wọ́n tẹ̀rí wa pátápátá. Wọ́n dẹ̀ ń carry out the population agenda wípé wọ́n fẹ́ reduce your population Africa lẹ́yìn expiration 2014 amalgamation. mo ní fídíò yẹn náà ń bí báyìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ play eléyìí náà kó tó di wípé a máa wá play ibi tán ti fẹ́ reduce àwọn èèyàn láfíríkà yẹn. Now engineer, ẹ jẹ́ ká, because a ní àwọn fídíò tó pọ̀ díẹ̀ tá fẹ́ play. Ẹ jẹ́ ká sáré play èyí tí ẹ̀ ń ṣàlàyé yìí. Kí ló dẹ̀ fa gbogbo àlàyé yìí ni gbogbo àwa ọmọ Yorùbá, àwọn ọmọ aládé, àní ká mọ̀ wípé Chief Sunday Igboho Ọlọ́run lò fún wa láti ṣí wa lójú ni, and no going back ni. A kàn láti mọ ibo là ń lọ gangan, òun ni gbogbo eléyìí tá fẹ́ bẹ̀rẹ̀ láti máa sọ nsìn, ká lè mọ̀ wípé wọ́n ti ní plan sílẹ̀ fún wa. No going back, òun ni ọ̀rọ̀ yìí. Kò ń ṣe wípé kí ni next tá fẹ́ ṣe, next update tá fẹ́ fúnra wa nsìn ni pé no going back. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn. Thank you very much. I'm honored to be on this panel with people who are putting a lot of energy and, in some cases, I think, their lives on the line to tell the truth about what's happening in Nigeria. Let me
build on what has been said by my distinguished colleagues. I believe that what is afoot here is jihad. It is a concerted, systematic, organized, and increasingly genocidal effort to remove from Nigeria, and most especially from the areas of Nigeria that are resource rich, Christians who are, by definition, under this Sharia supremacist program that drives jihad. Enemies of Islam and people that can be eliminated. Please, gbogbo ilé tẹ́ bá ń gbọ́ fídíò yẹn jẹ́ kí n máa rí love, ẹ máa click love, ẹ máa click like, ẹ máa ṣe yes or no tẹ́ bá gbọ́, please. Not just a very strong contradiction to the party line. The party line, I'm afraid, is not confined to the government of Nigeria. It is also the party line of significant parts of our own government here in the United States, namely, that as has been said, this is just farmers and herdsmen who can't get along. And they're somehow mutually responsible for the bloodletting that seems to be virtually, if not entirely, confined to the farmers. How does that work? Well, it works if, in fact, it is jihad. And the herdsmen, the Fulani militants primarily, are armed to the teeth, as well as doctrinally, religiously, if you will, but I think of it more as ideologically driven to engage in this religious, ethnic cleansing of those who are not with the Sharia. Our challenge, it seems to me, is to be truthful about that reality. I'm very pleased to be co-sponsoring with this team this particular event, but we also had the privilege of working with specifically the International Committee on Nigeria a few weeks ago. Sponsored a delegation from Nigeria. We called the Nigeria Crisis Delegation. We had the opportunity to introduce some extraordinarily brave men and women who, again, had come here to tell the truth, to bear witness to what they had personally experienced in some cases and what they had seen in their communities in the way of this kind of genocidal effort to remove Christians from their lands. They were vilified by the government of Nigeria, even by the vice president of Nigeria, who was invited to what I call a come to Jesus meeting with our own vice president, Mike Pence, after his chief of staff and others on his staff heard from the Nigeria Crisis Delegation. And after that meeting between the two vice presidents, the embassy spokesman for Nigeria once again vilified those who were truth-telling about what's going on in their country. So it brings us to what do we do about this? The congressman has identified, former congressman, just for the record, he didn't start serving in 1918. I believe it was 1981. It was a long time, but it wasn't quite that long a time. And I'm sure it felt most days like it was about that long a time. But he served with great distinction, of course, and he has been a tremendous leader on all of these issues, both in and out of government. And what he has said is so true, that there does need to be findings of fact, specifically that genocide is taking place. And genocidal activity building to full-on genocide is taking place in other places.
not just at the hands of the Fulani, but of course at Boko Haram's, as well as the Islamic State of the West Africa province. That would be the Islamic State that we think we have defeated, some do, in the Middle East. That will be the Islamic State that we hoped to deprive of their caliphate in Iraq and Syria. And that would be the Islamic State that, together with Boko Haram and together with the Fulani, joined as they are by this shared commitment to imposing Sharia on the entirety of Nigeria, and for that matter, I believe the Lake Chad region beyond. They are seeking to reestablish a caliphate on a vastly grander scale and with considerably greater money and therefore power than ever would have been possible. Mọ nǹkan tá a máa ṣe báyìí. Parts they occupy. Ẹ jẹ́ kí a máa fi líǹkì yẹn sílẹ̀ ń bẹ̀, ẹ jẹ́ ká ṣàlàyé díẹ̀ torí àwọn fídíòs tí a fẹ́ ṣe ẹ kàn, you know, torí pé yìí ti wò ó tán, ẹnjìníà ẹ jẹ́ ká stop ẹ because àì ní àwọn fídíò kéékèèké kan tí a ń láti tí a fẹ́ play. Ripple effects. Africa, to Europe, almost certainly to this country and beyond. À ń gbọ́ yín. Sharing video eléyìí tí wọ́n show yìí follow up sí the first video ni. Inú first video ibẹ̀ ló ti alert gbogbo àwọn ìjọba àgbáyé pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nílùú Nàìjíríà wọn gbọ́dọ̀ allow pé kó ṣẹlẹ̀. Wọ́n gbọ́dọ̀ kóra wọn jọ nítorí pé tó bá ṣẹlẹ̀ pẹ́rẹ́ catastrophe yẹn ó máa beyond human imagination. Ọ̀rọ̀ ẹ̀ nìyẹn bóyá tí kátó pàdé program yìí táyé orí ọ̀fẹ́ bá wà tí brother mi bá wo àwọn videos tó wà lọ́wọ́ wọn á rí ń bẹ̀ bóyá tẹ bá rí àwọn videos kan tó kọ Bible sí wọ́n rí àwọn tó tún rí post video yẹn àwọn náà the original video gan mi ò rí bẹ̀ bí pé ó ti pẹ́ 4 years ago ni so ó ṣe àlàyé yẹn wípé Nigeria is about to be taken down. So gbogbo nǹkan tá à ń rí lọ́wọ́lọ́wọ́ ń sìn kò kì í ṣe mistake. It's pre-planned song tó ti bẹ̀rẹ̀ over láti 2014 ni wọ́n ti bẹ̀rẹ̀ nǹkan yìí. Ẹnjíníà bá wa fi orúkọ yẹn síbẹ̀ bá wa fi orúkọ Frank Gaffney. Okay, Frank. Ẹ bá wa fi orúkọ yẹn kẹ́ bá wa fi sí comment so that ẹni tó bá fẹ́ lọ search fún lórí YouTube a lè farabalẹ̀ a lè lọ wò dá a lè lọ gbọ́ dáadáa a lè lọ gbọ́ gbogbo àlàyé tó ṣe ń bẹ̀ kí lẹ wí. Táwọn fúnra wọn bá tẹ líwù tó bá lè try láti lọ sáwọn links tó wà lọ́wọ́ wọn kán wo gbogbo statement yẹn kò ju 3-4 minutes lọ or 5 minutes. Okay. Ẹnjíníà lè bá wa ṣe kejì yẹn gbà yẹn bóyá fídíò kejì yẹn ẹ bá wa try láti gbé sí orí ètò bọ́ ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ. Ẹyọ kan ló gbé sí náà but engineer mo feel pé bóyá ó ń gbọ́ mi bọ̀ máa repeat ẹ̀ later. Wọ́n á ní wọ́n bá search fún wọ́n lè search nínú news yẹn wọ́n á rí. Ó dúró báyìí ó ṣàlàyé wípé ó address àwọn kan pé Nigeria is about to be taken down. So nǹkan bá rí lọ́wọ́lọ́wọ́ yìí kò kì í ṣe coincidence kò ń ṣe pé bóyá àwọn kan wọ́n ń jẹ wọ́n wá kó ẹran jẹ wá gbogbo ilé wọn fi ń destroy wa kébi máa pa nítorí pé plan láti destroy wa nílẹ̀ Yorùbá ó ti wà tipẹ́tipẹ́ so ó pẹ̀lú nǹkan tó ṣe ń gbìyànjú láti jẹ́ kí ìyà yẹn jẹ́ nígbà tó jẹ́ pé àní ní breath mọ́ láti lè jà òun náà ló fà á tá a ṣe nínú òun ló fà á tá a ṣe lómi òun ló wà náà ṣe ṣe títì ó pẹ̀lú nǹkan tó ṣe ń gbìyànjú láti make sure wípé wọ́n frustrate wa wọn develop wa rárá nítorí pé ibi tán ló yé wọn gbogbo àwọn tó tẹ̀ ṣèjọba ń lo Nàìjíríà láti ìgbà tá a di gba independence gbogbo àwọn kan tó ń ṣe ìjọba gbogbo owó Nàìjíríà pátápátá táwọn kan kó wọn jáde ní wọn náà wọn sí Nàìjíríà díẹ̀ náà wọn kàn fi ṣojú ayé fún akálẹ̀ máa ro wà ní kò sí ìjọba ní Nàìjíríà láti ìgbà tá a di gba independence òun ṣe máa ń sọ́gbù wípé wọ́n power all returns náà bàbá Máṣẹ́jọba wà ní gọ́ọ̀mẹ̀ntì gbogbo nǹkan tó kọ́ tó 40% àwọn tó ń ṣiṣẹ́ yìí àwọn náà wà ní gbogbo ọ̀rẹ́ yẹn wọ́n kọ́ tó wà lójú díẹ̀ wà nílẹ̀ wọn bẹ̀rẹ̀ program
òun náà ṣe blackmail ìdìbò Jonathan jọ́sàn nítorí pé ibi tán lọ wọ́n kàn án. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí káwọn èèyàn wa máa rọ̀ bí àwọn Fúlàní kan náà kàn ṣe wá torí fẹ́ ti wá ní south torí election rárá o. Gbogbo àwọn tẹ́lẹ̀ tán kó wọnú igbó yẹn wọn wá tó fẹ́ ṣe election kí Fúlàní lè gbé election 2023 o. Wọ́n wá láti wá pa wá run ni o, because ethnic cleansing tó ń lòdù lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Kò kì í ṣe pé bóyá àjẹlùbá àwọn ń bọ̀ àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Kò dẹ̀ sí wọ́n dẹ̀ ní pé the only thing tó lè mú yàn ká tó lè mú agba òmìnira nílé ayé òun ni òtítọ́. Òtítọ́ yìí sì ń kàn sí nítorí pé gbogbo àwọn tí wọ́n ti plan láti wá take over ilẹ̀ Yorùbá nítorí ọrọ̀ ajé tó wà níbẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Àwọn kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà wa gan wọn ò mọ̀ nǹkan tó ń bọ̀. Àwọn house of representatives àwọn parliament wa wọn ò mọ̀ nǹkan tó ń bọ̀. Wọ́n ti fi owó tù wọ́n ju wọ́n ti they are lost completely. ẹ jẹ́ kí n come sir, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín tó dẹ̀ jẹ́ wípé òun ni àwọn èèyàn ló wà lọ́kàn àwọn èèyàn náà. Tó ń pè mí sórí fóònù yìí wọ́n ti kí n gbọ́ nǹkan tẹ́ ẹ sọ ń sìn. Ok, mo ní ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín as a journalist nínú UK tẹ́yìn náà dẹ̀ wà nínú ìjà àjàǹgbara fún òmìnira ọmọ Yorùbá yìí. Kí lẹ rò wípé èrò wa kí ni ká máa rò ń sìn, kí la lè máa ṣe, kí ni update, ibo lẹ feel wípé ibo lọ̀rọ̀ yìí ibo ló ń lọ. Ṣé mo wíre tàbí mi ò wíre pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ wà lé? Ẹ jẹ́ kí n rí yes or no. Ṣé mo béèrè question yẹn dáadáa? Ṣé gbọ́ mi sà? Ẹnìkan tó kọ́ ó jẹ́ kí ló kíní volume yẹn kó lò, ẹ bá mi tún repeat. Ok, mo ní gẹ́gẹ́ bí ẹ jẹ́ journalist nínú UK ń bì báyìí tẹ̀dẹ̀ tí wàá jẹ́ nínú àwọn oníjàǹgbara fún ilẹ̀ Yorùbá, ilẹ̀ Odùduwà, Yorùbá Nation Now. Mo ní ibo lẹ rò pa dé, ibo lẹ rò pé à ń lọ, àti wípé so many people àyà wọn wà lókè wípé torí olóyè Chief Sunday Igboho ọ ń wá wọn ni o, wọ́n fẹ́ mú wọn ni o, àwọn tó ń mú ṣé táwọn bá rìn ṣé ò ní mú àwọn, ṣé ò ní fáwọn lápá. Kí ni ẹ lè bá wa rí sọ sí nínú nǹkan tí mo sọ yẹn? Ṣe rí àwọn àbọ̀ ẹ máa ní mo pa òwe wọn ní àgbàrá kò lóun ò nílé wó, onílé fúnra ẹ̀ ni ò ní gbà fún. Ṣe rí gbogbo àwọn tó ń lo divide and conquer láti dàwárú lédè àìyedè tó ń gbé sí wa lọ́kàn, tó ń fi owó dàwárú, tó ń fi owó àbúwá ṣe àbúwá lálejò. Gbogbo ọ̀rọ̀ ilẹ̀ Nàìjíríà lónìí more than 70% ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń rìn. So gbogbo activities gbogbo nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ sì ni wípé wọ́n ń kàn wá síwájú títí nígbà tó ogun ti wọlé already nà. There is no going back. Bóyá tí ọmọ ẹnjìníà bá ráyè tó bá play follow up fídíò yìí pàápàá ti arákùnrin tó ń pè ní Ọbádéàmí Láfíà, former deputy governor Central Bank of Nigeria, Tèmídù Belta, ó ṣe àlàyé. Ó ní òun ti rí àwọn lieutenant àwọn commanders àwọn Boko Haram wọ́n ti bá wọn jókòó. Ó lóun dẹ̀ fìyànjú láti farabalẹ̀ pẹ̀lú wọn, ó ná fún ní àwọn àṣírí nǹkan tó ń bọ̀ Nàìjíríà. That is another perspective to àwọn information tá à ń give out tó sìn. Káàtì ẹ̀jẹ̀ ni pé irọ́ là ń pa nípa tòyìnbó tó wá tó ní pé ní 4 years ago tó ti gbé fídíò jáde wípé Nigeria is about to be taken down. Wọ́n dẹ̀ ní kí wọ́n ní ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ìjẹ́ kò fẹsẹ̀ méjèèjì jọra wọn bí. So òun ló ṣe ń dùn wípé àwọn èèyàn wa bóyá à ń sùn ni o, bóyá màálù tá à ń jẹ ń dọ́ra wá níyè tá à fi mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ o, bóyá àwọn nǹkan tó fọ́ síta ní year 2015 tó fi bò wá lójú wípé bàbá Buhari jẹ́ pé kò kí n sojú lásán, bóyá tó ṣe jẹun ní ọkọ̀ àti pé gbogbo nǹkan tó pọ̀ yìí àwọn èèyàn ò rí. Pàtàkì jùlọ à ń kíra àwọn tí wọ́n ń kó fi tíra kó àwọn èèyàn wọnú gbó wa lọ àdẹ̀bẹ̀rẹ̀ questions.
àwọn tí wọ́n fi helicopter lọ fi jẹ́ abolition láàrin òun tó lọ fi ń kó oúnjẹ fún àwọn tó wà láàrin igbó láàrin òun abolitions àwọn tó gbọ́ ní AK-47 tó ń kọ́ra wọn jọ 20-40-100 wọ́n wọnú igbó wa àbèrè questions nítorí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn it is a build up to a major war tó ń bọ̀ gẹ́gẹ́ bí ọba Abẹ́dá fẹ́ ṣe ṣe lálàyé fún wa wípé àwọn kọ̀mándáǹtì àwọn Boko Haram yìí wọ́n ṣe àgbáyé wípé ogun yẹn máa bẹ̀rẹ̀ ní January 2022. nípa àṣírí tí wọ́n á tún síta ń tì í ogun yẹn lè bẹ̀rẹ̀ ní time torí wọ́n ní fẹ́ ká prepare tó lọ́nà báwọn àṣírí yẹn ti ń tún síta. so kí wàá ní ẹ wá jẹ́ kí wọ́n á sọ fún yín kí ni ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho ṣẹ̀ tó fi di ẹni tó fẹ́ pa nítorí attempted murder ní nǹkan tí àwọn Nigeria soldiers náà commit last time yẹn. Àwọn sẹ́ẹ̀dì warrant of arrest sí kò wọ́n rí pé ó gbẹ̀mọ́ lọ́wọ́ wọ́n rí pé ó pààyàn kámá ní kó yá wọ́n rí ìkọ̀kọ̀ against ẹ̀ wọ́n lọ sílé láti lọ pa kí wọ́n bá jẹ́ kó jẹ́ ọmọkùnrin ni lọ́wọ́lọ́wọ́ ń sìn ẹ̀kọ́ ẹ̀ ní àbá máa sun àti pé ní tí Ọlọ́run bá ṣe tirẹ̀ alẹ́ tó dojú ìjà kọ orí ọ̀fẹ́ yẹn ló jẹ wọ́n lọ láti lọ pa ni kí ni ìdí ẹ̀ tó ti fẹ́ pa Sunday Igboho nígbà tó jẹ́ pé oríṣiríṣi àwọn Fúlàní àríkọ̀tàn ṣe wọ́n gbé wa lọ́mọ lọ wọ́n bá àwọn ìyàwó wa sùn wọ́n gbẹ̀yàn dẹ̀ gbìyànjú tán gbé àwọn ọkọ tán gbáya tán bẹ̀rẹ̀ millions family tí ò dẹ̀ lè san million yẹn wọ́n á mú wọ́n á pa sí inú igbó tó wá jẹ́ láàrin àwọn tó ń da màálù ni wọ́n á fẹ́ ẹran yẹn wọ́n á fi tó wá dayọ̀ sí ẹran ara ẹ̀ màálù wa jẹ́ so ọ̀pọ̀lọpọ̀ àwọn atrocities ó ń lọ láàrin wa àwọn èèyàn ọ̀dẹ̀ bẹ̀rẹ̀ pé kí ló dé tó rí bẹ́ẹ̀ ká pariwo síta ká kóra wa jọ ká protest. wọ́n á bẹ̀rẹ̀ lọ́wọ́ yín kí ni ìdí ẹ̀ tí wọ́n ti fẹ́ pa Sunday Igboho máa ń ṣàlàyé sí i. wọ́n fẹ́ pa Sunday Igboho nítorí wípé wọ́n ti plan to wà sílẹ̀ bó ṣe máa jẹ ogun yẹn. wọ́n fẹ́ depopulate wa ní ilẹ̀ Yorùbá tó jẹ́ pé 2/3 of gbogbo our population ilẹ̀ Yorùbá náà fẹ́ pa wọn. kò ní jẹ́ fún wọn o pẹ̀lú àwọn tó wà nílẹ̀ ni wọ́n fẹ́ depopulate wa so that wọ́n á lè take total control of Yorùbá land àti resources wa. gbogbo eléyìí tán ṣe wọ́n fi ń build up ogun tó fẹ́ jà wọ́n station àwọn èèyàn sí strategic places gbogbo tẹ̀jẹ̀ ti rí àwọn tó ń kó wọn tó ń kó àwọn Fúlàní wọ̀ tó ń kó àwọn mercenaries àwọn ajagunta àwọn yẹn gbogbo àwọn ibi tí ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá wà nìyẹn pé ilẹ̀ Yorùbá láti rí the best gold in the world ilẹ̀ Yorùbá láti ní ẹbí túmẹ̀ tó fi ń da ọ̀dà diamond pọ̀ lóríṣiríṣi wọ́n dẹ̀ ti ń wo àwọn kìíní tipẹ́tipẹ́ kódà láyé Abacha rántí gbà náà lọ́rùn Abacha dá sí militarize the entire Ìjẹ̀ṣà area tí gold wà ní ó kún sójà wá síbẹ̀ tó jẹ́ pé for several months ibẹ̀ náà ń gbé tán sùn tó ń wá àkùsà yẹn níwàkuwà. So kò ń ṣe òní kí ni ti bẹ̀rẹ̀ ó ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́ ní ayé Abacha he sent military men to go and get that place for several months. So gbogbo ibi tẹ́ ti ń rí àwọn Fúlàní mercenaries yẹn àwọn ibi tí ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá wà nìyẹn. So nǹkan tó máa ṣe pé nígbà tó máa ti bí ìtàn gbogbo kìíní ìtàn wọ́n wá gbé ìdìbò náà di pé ó yá action ló sọ gbogbo ẹni tó bá rí báyà site nígbà tó bá fi ìgbálẹ̀ gbá àwọn èèyàn ní ìfẹ́ pa àwọn èèyàn ní ìpa ìparun ìpa ìkà wọ́n fẹ́ depopulate wa ní ilẹ̀ Yorùbá. So nígbà tó yẹ pé strategy wọn ni wípé gbogbo àwọn tó ń kó wá tó kó wọnú igbó yẹn tó wá ká munitions fún tó ń gbé ká gbóúnjẹ wá fún lò pẹ̀lú ẹlúkọ́ ó ní bíṣọ̀ tó fẹ́ kó wá achieve ẹnìkan wá lórí láyà ó wá gan wọgbọ́n láti máa gbé wọn kúrò ó ti dá pé àwọn orú nìyẹn náà. ẹ jẹ́ kí n béèrè question kan tí téèyàn kan send sí mi ń sìn lórí WhatsApp wípé ẹ mọrú ìlú tí Nàìjíríà jẹ́ ṣé ń gbọ́ mi sà wípé ẹ mọrú ìlú tí Nàìjíríà jẹ́ ẹ ní ó ń kó àwọn nǹkan wọlé wípé èèyàn béèrè ta lèèyàn fẹ́ lọ béèrè lọ́wọ́ ẹ̀ wípé ta ló fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ta ni kò béèrè lọ́wọ́ ẹ̀ ta ló lọ ẹ understand irú gbogbo fídíò tá à ń rí lóòótọ́ la rí pé ó ń já àwọn èèyàn sílẹ̀ ó ń já àwọn èèyàn private jet tó ń pààkì sínú igbó tó dẹ̀ ń fídíò ẹ̀ but ta ni a fẹ́ lọ béèrè lọ́wọ́ ẹ̀ ṣé àwọn gọ́vnà wa
tí hàn tiẹ̀ mọ nǹkan tó ń ṣe wá tàbí àwọn ọba wa tán tiẹ̀ gbọ́ tẹnu wa látàlérò because ẹ mọ̀ pé nàìjíríà ń ṣèlú òyìnbó kẹ má gbàgbé wípé ọ̀rọ̀ nàìjíríà là ń sọ yìí. Now ẹ dáhùn question yẹn ká tó play video ibi tí the next one ta fẹ́ sáré play. Ṣé mo wíre tàbí mi wíre gbogbo lé? ẹ wíire mà ẹ ṣe rí lóòótọ́ ara àwọn èèyàn tó ń wọgbó lóòótọ́ ara àwọn tó ń kó bọ́ káàkiri gbogbo àsìkò tí à ń sọ yìí láti bí ọdún mẹ́rin márùn sẹ́yìn là ń rí àwọn tó ń gun machine tó ń gbé AK-47 tó ń nínú igbó bẹ́ẹ̀ láti rí àwọn tó ń da màálù tó ń gbé AK-47 nínú igbó. ẹ kò sá a lè béèrè lọ́wọ́ ẹnì kankan nítorí pé àwọn tó wà ní ìjọba náà ràn wọ́n ní iṣẹ́ yìí nítorí pé ẹ má jẹ́ kí n tàn yín gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà wọ́n dàbí olówó ẹrú ni they are slave dealers. Àwọn tó fi wọ́n síbẹ̀ láwọn òyìnbó tó yẹ pé àwọn tó ń bá àti wọn pẹ̀lú abolition pẹ̀lú kọ́ máa dẹ́rù bà wáyé wọ́n ní slave masters. Àwọn senators wa àtàwọn governors wa pẹ̀lú àwọn ọ̀gá míì àwọn ní slave agents. Àwa tá à ń sọ̀rọ̀ gbogbo wa pápátá gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire àwa ní slaves. Táwọn náà fẹ́ lọ kébá àwọn senators wa they are under the control of àwọn slave dealers tó jẹ́ ìjọba. Wọ́n ti rà wá, wọ́n ti tà wá. Àwa tá a dẹ̀ lè gbára wa, ọ̀nà tá a lè gbàgbéra wa ni pé ká kéde káàkiri gbogbo àgbáyé pé ara gbogbo àgbáyé wa gbà wá o. Nǹkan tó ń bọ̀ rèé o. Okay, brother ọba wọ́n fi comment sílẹ̀ ń bẹ̀ yẹn wípé kí ni way forward? According to ibi tajé lọ́jọ́ títí òní ìsìn kí ni way tàbí kí lẹ́ni mo sọ ṣé comment yẹn ṣé mo ẹ̀jẹ̀ ń wò ó dàbí pé nǹkan tán kọ nìyẹn kí ni way forward? Ó dàbí pé Sister Mariam náà béèrè níjẹta náà wípé àwọn èèyàn náà fẹ́ mọ̀ wípé kí ni àwọn nǹkan tá lè máa ṣe ń sìn. Ẹ má gbàgbé lórí link tí wọ́n fẹ́ tó tíyẹn náà tún máa help ọ̀nà bo ló gbà láti ṣe àwọn wo ló ń ṣe ká tó play video yẹn. Ẹ má pẹ́ sa ẹ jẹ́ ká mú ní kíákíá so that a lè play àwọn videos. Mo ì ní fídíò ti prof tí mo fẹ́ play bíbá yín sí mo ń gbọ́ yín sà. Problem òun náà ti dára Ìgbòho ni ká má jẹ́ kí àwọn pípù yẹn kan dúró sínú igbó wa ká má fún láyà àti dúró sínú igbó nítorí pé àwọn tó máa gba command tó máa fi ethnic cleanse wọn nígbà tó bá yá. Nǹkan tí ọ̀rọ̀ Ìgbòho ṣe ń dùn wọ́n tó ṣe ń le láti pa nìyẹn pé ìgbéyàwó ló ní tó fẹ́ da plan wọn rú nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí òun náà ló jọmọ́ra wọn lóríṣiríṣi ọ̀nà nítorí wípé àwọn politicians náà ti wọ́n níwò wípé àwọn yẹn ò mọ̀ pé wọ́n rí àwọn ìjọba àgbáyé tó fẹ́ pa wá tó fẹ́ sọ wá di ẹrú yìí wọ́n rè wọ́n ni wọ́n ń tún wọn nítorí nígbà tó bá bẹ̀rẹ̀ operation tó fẹ́ bẹ̀rẹ̀ àwọn gan náà kọ́ máa mú balẹ̀ ṣùgbọ́n owó dí wọn lójú sí owó títí wọn lọ fún wọn lè sọ̀rọ̀ wọn dẹ̀ rí nǹkan kan gbogbo nǹkan tó ń bọ̀ gan ọ̀pọ̀lọpọ̀ wọn gan wọn rí eléyìí táwọn fẹ́ quickness tó bọ̀ gan àwọn gan ò rí ní àwọn wọ́n tẹ̀ ń lo àwọn ìjọba yìí bíi distraction kájọ máa wọ́n ń tàn wá bẹ́ẹ̀ ni pé ìjọba wà kò tẹ̀ sí ìjọba wọ́n kàn ń tàn wọ́n ni this is the reality of what is happening. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ tí ìjọba bá wà ṣé a lè máa rí kó máa pa nípakúpa ká máa rí sẹ́ńtọ̀ tó máa sọ̀rọ̀ ká máa rí àwọn ọba tó máa sọ̀rọ̀ ká máa rí àwọn house of rep tó máa gbé sí orí létí tó máa gbé. mo ní fídíò yẹn lọ́wọ́ ń bìbà yẹn sìn yẹn náà ló ń ká mi lára fídíò tí mo ní bìbà yẹn rí tí mo tó dàbí pé mò ń rọ̀ sí yín fídíò yẹn ń ká mi lára torí àwọn ọ̀rọ̀ wà ń bẹ̀ àwọn tó dẹ̀ jáde tó ń sọ̀rọ̀ yẹn àwọn tó fi ẹsẹ̀ múlẹ̀ nínú ilẹ̀ Yorùbá yẹn ni ẹ understand sí gbogbo ẹ̀yin tí ẹ ń wá way forward máa play fídíò yẹn fún wa bó ká tó lọ síbẹ̀ ẹ jẹ́ ká sáré wo fídíò ilé níbi tí wọ́n ti ní plan wípé wọ́n fẹ́ máa dín wa kù so that ìgbà tó bá dé pé Yorùbá bá kù díẹ̀ kékeré gbogbo wa la máa tẹríba fún wọn pátápátá nǹkan tán bá fẹ́ ń gbà yẹn òun ni a máa ṣe fún wọn ẹ jẹ́ ká wo fídíò yẹn. Please, ẹ̀yin tẹ́ bá ti share, please ẹ jẹ́ ká click share button.
ẹ jẹ́ ká click share button. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube mo kí ẹ̀yin náà, mo kí ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń join ni wa. Ẹ káàbọ̀ sórí ètò Dr. Zabby talk show ní ìlú UK. Ẹ ṣé gan ni, ẹ kú gbogbo ìgbà. Ojú wa á bá wa ṣe eléyìí, Ọlọ́run Elédùmarè á bá wa ṣe, Allah subhanahu wa ta'ala á bá wa ṣe, ojú òní tì wá, ọ̀rọ̀ wa dayọ̀. Ẹnjíníà ṣe wà pẹ̀lú wa, okay, ó dàbí pé ẹnjíníà wà pẹ̀lú wa. Ẹnjíníà jẹ́ ká wo ìkejì ibi tán ti fẹ́, àwa kọ́ ló máa dínkù, àwa kọ́ ló máa dínkù, irọ́ ló pa, àwa kọ́ ló máa dín o. Ṣé rí nǹkan tó túbọ̀ wá ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé ọ̀dọ̀ wa ní ọgbọ́n wà, ọ̀dọ̀ wa ní òye wà, àwa ní òyìnbó wọ́n wá kó ọgbọ́n wa, kódà gbọ̀ngbọ́n ní bá a ṣe ń kọ́lé. Àwọn òyìnbó ìgbà tán dé Áfíríkà ló rí bí a ṣe ń kọ́lé ńgbà yẹn, ilé oní tó máa ń fi ewé tán fi máa ń kọ́. Àwọn òyìnbó tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò nírú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìgbà tán wá sáfíríkà náà wá mú gbogbo àwọn ọgbọ́n wa, náà wá mú gbogbo àwọn nǹkan wa tán kó wá sílùú òyìnbó. Àwa náà wá sọ di ẹrú ńsìn. Kí ni mo wá fẹ́ fàyọ ńbẹ̀ ni wípé ẹ wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní ìlú òyìnbó ní in 20 years time, òyìnbó ti mọ̀. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Torí pé gbogbo nǹkan tó gbà lọ́wọ́ wa àwọn ń lò ó gẹ́gẹ́ bí nǹkan bí tó ń tọ́ wọn sọ́nà. Ṣé wà pẹ̀lú mi ṣá? Ó ń lò ó gẹ́gẹ́ bí pé nǹkan tó ń tọ́ wọn sọ́nà. Tó bá ní sáyẹ̀nsì ń sìn, àwa Áfíríkà, àwa ilẹ̀ Yorùbá gan ibi tó ti dìde nìyẹn. Tó bá sọ wípé ẹni tó kọ́kọ́ ṣe bóyá bí Ògún tàbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, àwọn ẹni tó kọ́kọ́ ṣe irin nínú ìtàn àwa Yorùbá ni. Ṣé anybody ti gbọ́ story yẹn nínú àwa tajọ àwa yẹn? Kí ló wá fà á tó wá jẹ́ pàwa yẹn gangan ló wá múlé lórí wípé bóyá ó ti mọ̀ wípé tá a bá dàgbà sókè a máa ju gbogbo àwọn òyìnbó ìgànnà, wọ́n máa wò wá lọ nǹkan ni. ẹ̀sìn àṣà question yẹn mà wọ́n ti wò wọ́n ní àkókò gàgàrà ọ̀fẹ́ kẹ́lòmíì ga. Wọ́n ti wò wípé àwa ni a máa jẹ́ major threat fún economic future wọn. Pàtàkì jùlọ tí Yorùbá nation bá dìde lónìí, kò sí anybody ní Áfíríkà tó fẹ́ wá sílùú òyìnbó mọ́, nítorí pé àwọn nǹkan tí Yorùbá máa gbé ṣe láàrin ọdún 5, gbogbo àgbáyé náà máa mọ̀ wípé dúdú ń kọ́, we are a force in the international community. Wọ́n dẹ̀ fẹ́ kí dúdú gbérí, wọ́n fẹ́ kí dúdú ní agbára kankan. Ìdí èyí náà ṣe ń gbìyànjú láti gba agbára lọ́wọ́ Yorùbá, tó rọ̀ pé Yorùbá ló ní future kí wọ́n lè jẹ́ kí dúdú kó gbérí. Ìdí ẹ̀ gbogbo nìyẹn tí wọ́n ṣe ń gbógun títóbi fọ́lọ́run ò títóbi fún now engineer jẹ́ ká wo fídíò yẹn ní pápápá. Fídíò tó ń ká mi lára tí mo fẹ́ play yẹn, tí ọ̀rọ̀ wà ń bẹ̀, tí àṣírí wà ń bẹ̀, mo fẹ́ ká lọ síbẹ̀ nìkan mọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ sáré wo, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ eléyìí náà. Now ẹ jẹ́ ká gbọ́ eléyìí, ẹ bá fún ní volume. Kẹ́ gbọ́ àṣírí tí àwọn òyìnbó sọ. Nǹkan tá a fẹ́ wò yìí a ti máa lọ bóyá tí ó bá ti tó bí 7-6 years ago, torí pé kí ni mo rí nǹkan kan bẹ̀ wípé níbi tí wọ́n wà ń bẹ̀ yẹn èèyàn kan mu sìgá ń bẹ̀, and it's not allowed nínú Europe yìí láti bí 7-8 years ago. Understand sí o ò lè mu sìgá ní public mọ́. Understand now. Ẹ jẹ́ ẹ jẹ́ ká ẹ play. To this day, it remains the official policy of the American government. It has not changed. It may not be implemented by Trump, but it's please, tẹ́ bá ń gbọ́ nílé, ẹ bá mi ṣe yes or no, please. Policy in Africa was to reduce the population, so to give aid to countries in Africa, not clean water and schooling and things like that, but contraception and abortion, in order to shrink the population of Africa, because they have great mineral resources there. That sounds diabolical. It is, yes. That sounds like something conceived in the mind of Margaret Sanger. Yeah, definitely. And so at the time, Kissinger and those involved with the Carter administration
wanted to shrink the population, make sure that the Africans do not develop and do not use the resources. ṣẹgbọ́ statement yẹn wípé ó ń ṣe wípé káfíríkà kó má develop. Ẹ bá mi stop engineer tí máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ẹ bá mi stop ẹ. Africa is a huge continent. Could feed. Yeah, mo ń gbọ́ yín ṣẹ́gbọ́n nǹkan tó sọ ń bẹ̀ yẹn wípé plan nǹkan tó ń ṣe ni wípé ó fẹ́ mú ẹ jẹ́ ká túbọ̀ máa kún fún àdúrà ẹ rí àwọn àṣírí àwọn nǹkan tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ táwa gan fura sí. But the policies of the West, especially in Europe. For example, between 1990 and the year 2000, the United States, Canada, and Europe contributed about $6 billion in contraceptives. Not to help the people, not to give clean water, clean food. That is not to fight malaria, for example. No, of course, perish the thought. Never let them die. That's the whole idea. So, in our work in HLI, we denounced this reality to make the Africans aware that they have to defend themselves against the influence of foreign powers. Is it just the United States, or do you believe that China is also playing a role in jockeying for the resources of Africa? China is playing a major role because China is. Please, ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run, mo fẹ́ ká listen sí bíbá ó wà very important. Ẹ bá mi listen sí bíbá fún àwọn China kẹwàá wo nǹkan táwọn China náà tó ti wá máa ṣe ní Nàìjíríà sí àwọn ìlú bí tán ti ń ṣe sí tẹ́lẹ̀ òun leléyìí o ẹ jọ̀ọ́ torí ẹ̀ mo ṣe stop ẹ jẹ́ ká listen sí bíbá. Buying property in Africa. For example, in Mozambique, which is a Portuguese speaking language country, they when Portugal was in charge of Mozambique, they used to export rice. Now they are importing rice from China. Because they cannot produce. The socialism has wrecked the production of rice. And the Chinese come and buy farms. So about almost a third of Mozambique belongs to China. So I was in other countries of Africa, the same reality. In South Africa, the Chinese are buying property, buying land in Africa. So and they send their own workers, the Chinese workers. They don't employ people of the place. They send ṣé gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ yẹn ṣé mọ̀ wípé nǹkan tí àwọn oh my god ṣé gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ yẹn sà ó ní àwọn Chinese tó bá wá sí ìlú kan ó máa wá síbẹ̀ láti wá tẹ̀dó tó bá wá tẹ̀dó síbẹ̀ tán tó bá for example nsìn bóyá wọ́n fẹ́ ọ́n ní company tó bá níyẹn ó máa tún lọ kó àwọn èèyàn wa wọ́n láti China ọ̀hún ní employ ní ìlú ibi tán wà yẹn irú Nàìjíríà ń sìn tó bá tiẹ̀ wá fẹ́ gbọ́ ọmọ Nàìjíríà tó jẹ́ pé kínní mo ní brother tó rí wọn dáadáa ní sáìdì ẹ̀yìn ibi 7up ní Èkó lẹ́yìn àwọn company 7up yẹn ní sáìdì àti máa lọ sọ́nà government office yẹn àwọn China companies ó pọ̀ ní gbogbo area yẹn àwọn ọmọ wa tán wà ń bẹ wọ́n lè ṣiṣẹ́ 25 days kán má rí oòrùn níbi tán bá tì wọ́n mọ́ tó dẹ̀ jẹ́ wípé owó tán máa fún wọn báyìí torí wípé kí ni ẹ wo orú ìyà tí China tún fi ń wá láti fi jẹ wá ẹ wo train station tán ṣe ní Òyìngbò ní ẹnujọ́ mẹ́ta yìí tí Buhari lọ sí níbi 2 weeks ago China ló gbé contract yẹn fún àwọn lọ́kọ́ àwọn ọmọ ìlú wọn wá ọmọ Nàìjíríà díẹ̀ ló gbà síbẹ̀ ẹ wo ibi tí life wa ti ń lọ ẹ wo ibi tí life wa ti ń lọ ó ti tà wá o ó ti tà wá a kàn láti wake up ní pẹ̀lú gbogbo anything tá a bá ní a kàn láti wake up àwọn people yìí ti tà wá bọ̀ àṣírí ló tú. Their own workers to populate and to live in the place. Did you like or hate what you heard? Let us know in the comments below. Now, kí lẹ rí sọ sí ìwọ̀nba fídíò yẹn? Ṣé gbọ́ wípé pẹ̀lú àwọn nǹkan tẹ́yìn náà sọ wípé àwọn òyìnbó yìí mọ̀ nípa ó mọ̀ sí wípé kán dín wa kù. Now, mo ń gbọ́ à ń gbọ́ yín. Sọ ní owó fídíò yìí
Olúwa fi ń fún wa ní àwọn àṣírí láti mọ̀ wípé tí àwọn àṣírí yóò bá tú iye wa gẹ́gẹ́ bí dúdú kò lè iye wa ò ní jí. Nítorí pé a máa ń wo níwọ̀n wípé bóyá a níjọba ní Nàìjíríà. Kò sí ìjọba tó wà ní Nàìjíríà tí ò jẹ́ wípé wọ́n ń tẹ́lẹ̀ guide wọn ní remote control náà wà. Ẹ jẹ́ ká wò náà, ẹ wo gbogbo àgbáyé lónìí. Ṣé bí àwọn ọmọ Nàìjíríà, pàápàá àwọn Southern Nigerians, láfúkátà tó gbogbo àgbáyé ṣe? Ṣé a population of over 200 million, àwa ní pé àrùn leadership? Kò rí bẹ́ẹ̀, nítorí pé nǹkan tó wà lẹ́yìn ọ̀fọ̀ ojú òjé lọ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ ní on top level, àwa ò mọ̀. Níjọba kankan tó jẹ́ pé ó represent wa rí, gbogbo ọ̀rọ̀ wa àti gbogbo nǹkan tó yẹ ká fi ṣe ayé pátápátá ìlú òyìnbó náà ti ń jẹ nítorí àwọn tó fi sí ìjọba àwọn tó ń tà wá síta. Torí wọ́n mú wa nígbà tí wọ́n dì wá ní ẹsẹ̀ mú pé a lè kọjá. So ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní tó ń ṣiṣẹ́ ilé ní àwọn fẹ́ government láti jẹ́ pé wọ́n hold government láti retain government. Àwọn tó wà ní ìlú òyìnbó tó jẹ́ òyìnbó àwọn fẹ́ economic influence ìlú wọn. So àwọn wá fi àwa sí àárín. Ó ga o, Ọlọ́run ṣàánú fún wa o. Eléyìí pọ̀ o. Àwọn náà kó bọ̀ fún ọkọ lè fi retain wọn sí government. So there's a problem in Africa. There's a problem in Africa. But àwọn Uganda, àwọn ti jábọ̀. Problem wà ní Africa, but àwọn èèyàn kan ti dìde. Àwọn náà jà fúnra wọn ni. Wọ́n jà fúnra wọn ni. Àsìkò yóò ń ṣàsìkò tó yẹ ká fi Chief Sunday Igboho sílẹ̀ báyìí, but mo fẹ́ jẹ́ ká wo àwọn fídíò kan bẹ̀ yẹn tá máa fi mọ̀ wípé Chief Sunday Igboho Ọlọ́run ti lò fún wa. Ó wá kù fún èmi àti yín. Gbogbo ipá tá bá lè gbà, gbogbo ọ̀nà tá bá, gbogbo ìgbà ni máa ń sọ. Ṣé Kùránì ló mọ̀ ni? Ṣé Bible ló mọ̀ ni? Ṣé ìṣẹ̀ǹbáyé tàbí kí ló ń pè, ṣé òun ló mọ̀ ni? Gbogbo nǹkan tá bá ní, ṣé ṣọ́ọ̀rù ni? Gbogbo nǹkan tí a bá ní, òun la máa fi ja ìjà yìí. Torí pé kí ni? Ọlọ́run ti rẹ́dì láti bá wa jà o. Ọlọ́run ti ṣetán láti bá wa jàjà. Ẹ jẹ́ ká wo fídíò yẹn please. Ẹ jẹ́ ká wo fídíò yẹn. When the Northerners actually brought the word separation, Araba, into the discourse. So why should it be different for the Yoruba when even the Northerners felt at that time that they too should be allowed to go? And let us face it, the 1963 Constitution, there was no constitutional body, there was no constituent assembly. It was a kind of congregation of the 4 units that said, as at that time it had become 4, that said, these are the things we want, these are the laws by which we want to be guided. And the truth of the matter is that, are we being guided by the laws put together by our founding fathers? In which case, do we have unity in this country? Do we have a free and just nation? Do we? And when Chief Obafemi Awolowo, in his wisdom, composed that anthem, the Afenifere anthem, which has now become the Yoruba anthem, he said it is a duty that we owe, that the way of bringing children into this world should not be on the basis of servitude. Ìgbàgbọ́ wa ni pé bí a ṣe bí ẹrú la bí ọmọ. How a child is born is how a so-called slave is born too. Nobody should be born into slavery. Well, what have we been encountering, particularly in the years ahead after 1979, is so much of powers to the north, so much powers to the center, and some policies that
against the growth of the South. And I can begin to mention them. And that is the truth about it. When you said the other times, you said that it seems there are different sets of rules for different sets of people on the same issue. What exactly do you mean? Well, it's like this. You can imagine a governor, Governor Masari of Katsina. The images are all out there, standing with a so-called bandit who's wrapped in bullets, carrying serious assault weapon of the AK-47 type, in public glare. We had a governor, El Rufai, who publicly admitted on national television of paying Fulani killer headsmen rather than arresting them. And let's be safely international about this. Boko Haram, according to the World Terrorist Index, is the second deadliest terrorist group in the world. And the Fulani headsmen, by the same body, created by the United Nations, and labeling the Fulani headsmen as the fourth deadliest terrorist group. But what do you have? You have government officials in the north, governors, and this federal government doing what I call the 5 Ps. In fact, it might be 6 of the Ps. Letter P, that's to say. 1, they protect them. Like you will see Shigumi being in the company of the same security setup and going into the forest to meet with the same people you call bandits who are fully armed. Rather than arrest them, they are protecting them, they are placating them, almost begging them, they are prevaricating to them, they are pampering them, and they are paying them money. 5 Ps. In fact, let's even say that they do all of this to the people that you might say are privileged, people who have a sense of entitlement to everything. And if you ask me again, when does it become a crime for someone to have the elements of his religion freely owned by him, and then you are splashing that on television and making some kind of story out of what you call a phantom, bulletproof, found in somebody's house? Why are you not showing us the test bill? Ara nǹkan tí mo fẹ́ kọ́ mi ńbẹ̀ yẹn. Mo fẹ́ kọ́ mi ńbẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe ń join, mo kí yín káàbọ̀ sórí ètò Dr. Zabby Talk Show. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká máa tẹ love, ká máa tẹ like, ẹ jẹ́ ká share. Now, ṣe rí gbogbo wàhálà náà tí àwọn òyìnbó tán wá dá sílẹ̀ fún wa ní nílẹ̀ Yorùbá ní Nàìjíríà. Ẹ wo rally tán lọ ṣe. Ẹ wo àwọn tó bá nǹkan lára ẹ̀. Ó ní máa yí ẹni tó interview ń sìn. Òun ló ń sọ wípé ìgbà wo ló di ẹ̀ṣẹ̀. Fúlàní ẹ lè bá ṣégbàdí tàbí kí wọ́n máa ń pè é, kíní tó máa ń so mápá yẹn. Ẹ lè bá lára wọn. Ẹ lè bá ní ìdí wọn, àwọn Haúsá. Tàbí ṣé rọ́ ni mo pa gbogbo ẹ̀yin tẹ́ join mi. Ṣé ẹ gbọ́ rí tàbí ẹ rí ní Nàìjíríà? Àwọn Fúlàní, àwọn Haúsá, ìgbà wo ni ọlọ́pàá tún bẹ̀rẹ̀ sí ní máa gba ìgbà tó jẹ́ pé wọ́n gbé ìbọn sára? Èmi ò ní ìbọn, nǹkan tí mo ní ni mo lò. Ìgbà wo ni lọ́ọ̀ tún permit wípé ó ní máa yí ń sìn? Àwọn Fúlàní ń sìn, bóyá Kùránì lè bá lọ́wọ́ wọn. Ẹ tún lọ bá wọn nínú igbó. Ẹ lọ negotiate pẹ̀lú wọn. Àwọn tó nígbàdí tó ní nǹkan kan yìí, ọ̀bá yín jà, ẹ̀ bá wọn níbi tán ti ń bá yàn jà. Ó lè jẹ́ pé bóyá tán bá débẹ̀ tí nǹkan kan bá ṣẹlẹ̀ kó lè jẹ́ aláàbò wọn.
ṣé tí pásítọ̀ bá ń lọ ń sìn tó bá rí báíbù lọ́wọ́ pásítọ̀ ṣé wọ́n máa gbà á? Ṣé tí àáfàá bá ń lọ tó bá gbé láwàní tó wá mú tẹ̀sùbá, ẹ ṣáà máa ń rí àwọn muslim mi wọ́n máa gbé tẹ̀sùbá, wọ́n máa gbé tẹ̀sùbíù, wọ́n máa gbé sọ́rùn, wọ́n lè kó 10 sọ́rùn. Ìgbà wo ló wá jẹ́ wípé àwọn tó jẹ́ wípé àbáláyé tàbí bá lọ́n ṣe ń pa àwọn oníṣẹ̀ṣe ló wá di wípé ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa réèdì wọn? Ṣé mo wípé àwọn pípù yìí ti fa wàhálà bí gẹ́gẹ́ bí àṣà táwọn èèyàn máa ń dá, wọ́n máa lọ́n ti fa wèrè ní nǹkan kan, wọ́n fa wèrè lọ́mú, ẹ jẹ́ ká lò bẹ́ẹ̀. Ìgbà wo ni wèrè yẹn ò ní ya wèrè sí wọn lọ́wọ́? Ẹ wo orú èyí tó ṣẹlẹ̀, ẹ wo ọlọ́pàá mọ́pò tó fi nǹkan tí tó nà wọ́n. Ṣé rí bóyá ó tẹ̀ ti kú ń sìn, ṣé rí fídíò yẹn? Ẹ̀yin tẹ́ bá rí fídíò yẹn, ẹ jẹ́ kí n rí yes, ẹ jẹ́ kí n rí no. Ṣé rí pé ogun ti dé pẹ̀lú àwọn tó tiẹ̀ tún jẹ́ ọ̀tá wa? Bóbi èèyàn lè dá wọn lẹ́bi náà wípé ọba rán ẹ níṣẹ́, ọba ló rán wọn níṣẹ́, ìjọba ló rán wọn níṣẹ́. Bó ọ̀hún ní fìlàkàyè jẹ àìmọye ọlọ́pàá ń sìn tó máa yaṣọ mọ́ra ẹ̀ lára because wọ́n ti ń dí everybody wọ́n ń sìn àwọn tó ní nǹkan yẹn lọ́wọ́. Ìgbà wo ló di wípé wọ́n máa gbé sórí social media láti máa nékèdí wọn wípé nǹkan wà lára wọn? Ṣé rí pọ́n tí ń bá kan bọ̀? Ta ló ti rí fídíò yẹn? So many people ti rí ẹ ti rí fídíò yẹn, so many people ti rí fídíò yẹn. Now ẹ jẹ́ ká máa gbọ́ nǹkan tí ẹni yìí ń sọ. Àmọ̀gbà tó jẹ́ ara nǹkan tó gbà lọ́wọ́ wa nìyẹn sá o. Ṣé ń gbọ́ mi sà? Ara nǹkan tí òyìnbó tó gbà lọ́wọ́ wa nìyẹn. Jẹ́ kí oníkálukú wa ká choose religion tí a fẹ́. Ní Nàìjíríà, ní Áfíríkà, ó fi kan gbà kan lọ́wọ́ wa ni. China bó ṣe wà yẹn, ẹ̀sìn ṣàbáláyé náà máa ń pè ta ẹ̀sìn ìbílẹ̀ wọn. Ẹ jẹ́ ká pè lẹ́sìn àbáláyé ok ẹ̀sìn ìṣẹ̀ṣe wọn òun ló dúró lórí. Ẹni tí ó bá wá fẹ́ gba ìmí á wá lọ gbà. Bọ̀ àwọn òyìnbó dé, ó fọ̀ sí àwọn baba ńlá wa ni wípé ẹ máa fi because wọ́n ti mọ̀ wípé Yorùbá ó lè sọ ọ̀sán dòru níbi tí Ọlọ́run nífẹ̀ẹ́ wa dé. Yorùbá ló máa pe Ṣàngó tí náà máa yọ. Ó ti ṣe oríṣiríṣi lójú àwọn òyìnbó yìí tó máa wò pé tí ẹ bá gba gbogbo kinní lọ́wọ́ àwọn pípù yìí kẹ́ ẹ rì wọ́n mọ́lẹ̀, àwọn ló máa di ògo gbogbo ayé, àwọn ní gbogbo ayé máa forí máa balẹ̀ fún. Ó wá mú tiwa ló fi jẹ́ wípé ẹ̀sìn ìṣẹ̀ṣe yẹn jẹ́ kó ní ìdí bá ṣe wá ń sọ̀rọ̀ yìí. Torí pé ìwọ tí tọmọdé bá fẹ́ kàwé tí ò bá ti fi nǹkan tó ń ṣe lẹ̀ kọ́mọ ẹ gba Christianity kẹ́ ẹ sign kẹ́ ẹ tún change orúkọ tọmọ yẹn ń jẹ́ kò ní lọ léèwé. Irú òde ṣẹlẹ̀ nílùú òyìnbó tó bá tiẹ̀ wá ṣẹlẹ̀ sí gan ọ́n ti lajú, ọ́n ti wake up. Ẹ wo ẹ̀tọ́ tí mùsùlùmí àti kìrìsìtẹ́nì tó ní ilẹ̀ Yorùbá ìlú Nàìjíríà lọ́jọ́ títí òní. Àwọn oníṣẹ̀ṣe yìí ní nǹkan kan nínú ẹ̀ bó ṣe lè hùn kó mọ. Gbogbo àwọn pípù yìí dẹ̀ rèé 95% wọn under àwọn oníṣẹ̀ṣe yìí náà lọ ń sá sí. Ẹ dẹ̀ máa bọ́ sórí social media ẹ máa condemn wọn. Tó dẹ̀ jẹ́ wípé tó bá ní kó máa ṣìwé ẹ máa rí wípé lóòótọ́ Ọlọ́run wà pẹ̀lú àwọn ẹni yìí. Wáì tí China wáì torí tiẹ̀ ń lò, wáì táwọn ẹlòmíì wáì tán rí tí wọ́n ń lò, táwa mú tiwa tí wọ́n jẹ́ kó tó condemn, wọ́n wá mú gbogbo nǹkan tiwa wọ́n wá gbé wá sílùú tiwọn. Débi wípé ó ní òyìnbó tó ń bá wọn bọ kí náà porúkọ tó ń bá wọn bọ ajé nínú UK táwa nínú ẹ̀ yìí. Àwa ọmọ Yorùbá láti lọ wá story wa. Ó tún ṣe débi wípé jẹ́ ká ní history mọ́, ẹ lè lọ sí school kan. Ẹ máa play, ẹ jẹ́ ká play video yẹn, ẹ jẹ́ ká máa play ẹ lọ. Owned by the bandits. Why not showing us the rosaries owned by certain Christians that you think are criminals? Why create such a dichotomy? Why? And it's pathetic when you begin to hear
the president, Major General Muhammadu Buhari, on national television, saying to two governors that he said came to him, saying to the president, we have insecurity in our states, and he's telling them to go back and fix it. What are they going to fix? In 2013, I can remember, I think it was on the 30th of January, somebody will have to Google this. The then President Jonathan was told categorically by candidate Muhammadu Buhari to go and resign if he can't handle security. But he's on his beat now. He's throwing the responsibility at the Southwest governors. Why didn't he do it to the Borno State governor then, when it was only about Boko Haram? So why would we have to be in a country where seemingly, perhaps I should even add, administratively, it is one country but two sets of laws, one pertaining to certain people who enjoy the privileges of the accident of where they are born, and others are being treated shabbily, displayed on television as common criminals. And you want the Yoruba nation. And well, let's face it, what does actually make a nation? If it's in terms of population, the Yoruba in this country are about 60 million. In diaspora, add another 20 million. And then you want to treat them shabbily? You don't want to give them as much rights or as many rights as you give to others? And when you look at the economics of it, the Yorubas are responsible for about 67.8% of non-oil revenue. Go to their Apapa port. The three ports there, Roro, Apapa port, Tin Can Island, are sitting on Yoruba soil. And those three ports in just one local government, they are responsible for the revenue that I'm talking about, let alone Semeboda, Idiroko. And where are the other borders? Those other borders are free. People know. But here, where we make all the money, the people are treated shabbily. You don't even find the Yoruba adding any of the important security agencies. We have about 17 of them. And that sort of brings me to the next point. Earlier on, you talked about coming to the table, as it were. The government should invite the representatives sort of to the table. And I'd like to know the type of, or the manner in which this should be, because over time, and even till today, we've had governors on the neck, we've had representatives in the Senate, House of Reps, we still have. Anyway, so how is it that they've not collectively come together to say, this is what we want, this is what we feel, this is what has been happening, and we're not okay with it? And even up till now, how has it been so difficult to have them come together and say this with one voice? That's an important question, and I thank you for it. When you have people telling you, go to the National Assembly and sort things out, it is because they know in their deepest state of mind that the National Assembly is owned by them. Yeah. If people are telling you, go that way, when everybody is asking that we should sit down and talk, it shows that they have the control and they know that they are sending you on what the Yoruba call Arodon. Arodon is like, when we were little and our mothers would tell us, when we are particularly irritating to them, go and collect something from the neighbor. The neighbor knows the language, sends the child to another neighbor, and by the time it is evening, the child comes back home, the mother is free of the trouble. They want to send us on a wild goose chase. Go to the House of Reps. Ta ló ti lo àròdàn fún? Ta ló ti ní kó lọ gbàròdàn wá nínú wa? Ó ti lo fẹ́mi rí. Mo fẹ́ gbọ́ o. Ní 70s. Mo lọ sọ́dọ̀ àǹtí mi kan ni mo lọ lo holiday, mi ò mọ nǹkan tó ń jẹ́ àròdàn. Ó dàbí pé bóyá mo ṣáà ń ṣe nǹkan kan ṣá, mo ṣáà ń disturb ṣá, bóyá ó ń lálejò ṣá, wá ní kí n lọ gbàròdàn wá. Later mi ti tètè mọ̀ gan, onítọ̀hún yẹn mo kàn débẹ̀ ni mo rántí ní Ayépé, ìlú Ayépé tí ò jìnnà sí Ṣàgámù. Àti gbogbo yín ṣe mọ̀ pé ọmọ Ṣàgámù ni mi, you know.
wá ní àti ìgbà kọ́ ǹsẹ̀ ẹ má jẹ́ ká gbà kọ́ ó máa disturb ẹjọ́ ẹ má ti jẹ́ ká gbà kọ́ a máa tó gbà kọ́ ǹsẹ̀ wọ́n wá ní kí n lọ gbàródàn wa ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ jù ta ló ti rán bí kò lọ gbàródàn wa nínú wa ta ló ti ẹ̀ mọ̀ túmọ̀ kí ló ń jà ródàn now ẹ jẹ́ ká máa bá kinní wa lọ mò ń wo kọ́mẹ̀ntì o mò ń fojú méjèèjì ṣe ni o. In numbers, they have more than 100 members of the North over the numbers of the South. So how are we going to be able to present our case when it is highly skewed against us? Go to the Senate. To tell you the truth, it is pathetic. Oh. There are 19 states, over 17 states. That's a clear six senators plus the one in Abuja, 7 against what we have in the South. What we need is a dialogue. But when the authorities, the president, is not agreeing to a dialogue, when the president seems to have particularly few options, perhaps only one option at any time, when he's dealing with us, and that is to say, I will let them know through the language that they understand. What language are we talking about? A different kind of language to the Igbo agitation, a different kind of language to the Yoruba agitation. Of course, that is what it means. Kill them. Mm-hmm. That's the language. Clamp them down. That's the language. But when it comes to the bandits, give them amnesty. Talk to them. Even suggesting that they pay them. They pay terrorists. In the language that we understand. But they don't want to dialogue. Yeah. Because they believe that they have all the aces. If this country is to progress, then we should have a semblance of a dialogue. In 1999, Afenifere came out plainly in the sight of all. All right. Excuse me, can I finish? Because this is an important aspect. Afenifere came out and said that this 1999 constitution, which was not brought out by any constituent assembly, it is not a constitution of we the people, should be thrown out. It was plain. Afenifere even told the governors and the representatives then to boycott Abuja. For some reason, the AD governors didn't do it. But then Papa Ademanjo went to the Okuta panel and clearly stated his case. President Obasanjo realized there was a need to have everything done to change that constitution because it was not workable. And the structure that goes with it will not stand. Of course, he tried his best. There was dialogue, except that there was this idea of a third-term thing that threw it out of control in the National Assembly. In the same manner of having to have a dialogue, Afenifere again approached President Jonathan, and that was the beginning of the Confab report, which was put together by Dr. Okurumu. No going back. Senior Afenifere member and leader. And Professor Bolaji Akemi was co-chair. Now, ǹjẹ́ anything tẹ́ ní láti fi kún Mr. Ogunribido? Over to you, sir. Ṣé gan ni. Bàbá mi tó wà ní orí ìkànnì ní lọ́wọ́lọ́wọ́ ní Sunrise Daily of Channel TV. That is Mogaji Adejumo. He's an Ibadan man and one of the Afenifere strong one of the strong men in Afenifere. Gbogbo àlàyé yẹn ni wọ́n ti ṣe fún wa. Nítorí wípé gbogbo wa la mọ̀ ìtumọ̀ ìjọba. Iṣẹ́ ìjọba ni wípé kó mú ìrẹ̀lẹ̀ àti ìdẹ̀lẹ̀ wá sí ìlú fún àwọn èèyàn ká lè gbé ìgbé ayọ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ gbogbo alárí nǹkan tó ń ṣẹlẹ̀ ẹni tó bá rò yìí pé bóyá Nàìjíríà ìṣirè lọ́wọ́lọ́wọ́ ń sìn kó lọ sùn kó lọ ronú ara ẹ̀ kó mọ̀ pé Nàìjíríà kò exist. Bá ti bẹ̀rù la ṣe bọ́mu. Ẹ jẹ́ ká wo ìrìn àjò ayé ọmọ Yorùbá lónìí. Gbogbo àwọn obìnrin wa ti daṣẹ́wó tán. Frustration, poverty, wọ́n ti fi ìyà jẹ wá over 40 years. Àsìkò tí wàá tó ń sìn torí pé wọ́n ti ń fi àti iná, omi, títì, gbogbo ẹ̀ pátápátá wọ́n ti ń lò fún wa as gradually as weapons of mass destruction táwọn ò fúnra.
nítorí pé bàbá mi ẹ̀mí agbóhùn kan lẹ́ẹ̀kan wípé gbogbo ọ̀dọ́ wa nílẹ̀ Yorùbá akónimọ́ra a nífẹ̀ẹ́ àwọn èèyàn mélòó mo ń wo fíìmù kan lálẹ́ èèyàn mélòó ló fẹ́ wa ní ilẹ̀ Haúsá àti ní ilẹ̀ Ìgbò tó fẹ́ pé bábá wọn ṣe gbìlẹ̀ kágbèlè lọ́dọ̀ wọn bẹ́ẹ̀ àwa náà la ṣe gbogbo ẹ̀ tá à ń kó wọn mọ́ra tá a sọ wọ́n di ẹbí tá a sọ wọ́n di ará so ilẹ̀ wa dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ọrọ̀ ajé wà owó kòkó ní bàbá wọn náà fi bíi Apapa Port ìgbà tí Nàìjíríà dé ó dẹ̀ filẹ̀ pé òkè kí Nàìjíríà àwa di ẹrú lónìí tó jẹ́ wípé gbogbo position tó wà ní Nàìjíríà pátápátá agriculture tí dọ́ọ̀tún control lónìí àwa la ní ilẹ̀ tó ń tọ́gbìn tí ń wù àwa là ń gbin nǹkan tó jẹ́ pé instantly à ní di fertilizer gbogbo owó Nàìjíríà pátápátá ni wọ́n ti embezzle tán fi make sure wípé wọ́n fi gbìyànjú láti fi create a power base sí ilẹ̀ Haúsá ẹ wo nǹkan tó wà ní 79 wọ́n máa ń sọ fún àwọn èèyàn ní 1979 ni wọ́n bẹ̀rẹ̀ irrigation system tó ń fún wa ní oúnjẹ láti north lónìí artificial means ni a fi ń gba oúnjẹ láti north lónìí nítorí pé over $39 billion náà ní ìjọba Ṣàgárí gbélé ẹ̀gbá yẹn tó lọ fi bẹ̀rẹ̀ irrigation ní north resort irrigation ṣe kí wọ́n dominate gbogbo every aspect of our life don dominate à ń sọ̀rọ̀ nípa Dangote is another business wọ́n lò ó láti fi control essential commodities wa ni tó yẹ pé àwọn náà máa rẹ̀ jáde lórí kò sí every aspect of life tí wọ́n ti control ìrìn àjò ayé wa pé ká di ilẹ̀ pátápátá ká má jẹ́ kankan mọ́. A government can ní fún tie a road ní south western Nigeria wọ́n gbọ́dọ̀ fún ní òfin láti Abuja that goes to show that we are slaves in our land. Kò ń ṣe pé bóyá a fi ń bá anybody jẹ́ nǹkan tí gbogbo wa rí ni ṣé ìgbésẹ̀ àgbélé léyìí ìwé ẹ̀jẹ̀ káàwọ́ 79 to 83 bí mo yẹ ṣe láyé ọjọ́ dé gbogbo ìrìn àjò tí àwọn gọ́fẹ̀ntì bàbá Awólọ́wọ̀ tí àwọn Olóbó state tó ń gbé tí jẹ́ pé gbogbo àwọn tó wà ní eastern north tó gbé wọn fún wa ṣe model sort of governmental discharge tó ń darapọ̀ wọn kó tó fọwọ́ progressives nígbà kan wọ́n ní 12 progressives nígbà àwọn kan tún jẹ́ wọn á pípẹ́ 19 progressive governors torí pé wọ́n rí sádà àwa láwa di ẹni ilẹ̀ lónìí tó wá dààmú gbó tó ń torí pé wọ́n ti deprive wọn fún wàá ti sọ wá nídàkúdà àwa ará ọmọ Yorùbá tó wá lọ ṣàṣẹ́wó ní Saudi Arabia ṣàṣẹ́wó ní ordinary Gambia ṣàṣẹ́wó ní ordinary Mali ó yẹ kí ọmọ Yorùbá kákáwọ́ ní kábẹ̀rẹ̀ sí sọkún ni nígbà wọn bá fẹ́ gbé ìgbé ayọ̀ àwọn àbá tán fi tarú tán tààtà tán fi tọ́ wa àwọn náà sì ń bọ́ wa di wákàtí ọ̀wẹ́ àdè lọ ká lọ ṣiṣẹ́ kábọ̀ wọn everybody Nàìjíríà ló fẹ́ lọ sí abroad nítorí pé wọ́n ti fi ìyà jẹ wá kò jẹ́ ká value ara wa mọ́ abroad àdẹ̀wà náà àwọn táwọn mẹ́ta mọ̀ pé kò ń ṣe nǹkan tó rọrùn níbo la wá fẹ́ níbo sọ tí àbá kóra wa jọ ká wà nínú ìfẹ́ kan ká fúnra ká bára wa sọ̀rọ̀ ká lọ ń tara wa fún àwọn òṣèlú tó yẹ pé wọ́n ta yín ni tó yẹ pé wọ́n fún aṣòwò ni bí àkóra wa jọ ká gbára wa kúrò lórí ìyà ogun yìí ń bọ̀ o afẹ́ akọ̀ distraction ni àwọn gọ́ọ̀mẹ̀ntì ta ni wọ́n exist in recent ogun yìí ti dé tán so kò ń ṣe pé bóyá ìjọba kan ò sí ó lè gbà wá wọ́n ń lò wọ́n sí wa as distractions ni ọjọ́ wo lẹ rí tí gọ́fúnà kan tàbí sẹ́nétọ̀ kan sọ̀rọ̀ nípa agbọ́pá àwọn ojú àwọn èèyàn wọ́n gbé àwọn èèyàn wọ́n ń sọ̀rọ̀. Pẹ̀lú ibi tẹ sọ́dé yẹn ẹ jẹ́ ká sáré lọ wo ẹ jẹ́ ká sáré wá lọ gbọ́ ti bàbá wa grandpa wa Prof Wọlé Ṣóyínká ẹ jẹ́ ká lọ wo fídíò ti àwọn Wọlé Ṣóyínká yẹn níbi tẹ sọ̀rọ̀ dé yìí àwọn náà ó ṣàlàyé gúdúgúdú méje yàyà mẹ́fà nítorí àwa ọmọ Yorùbá rere a padà sẹ́yìn o bóyá ká tó play fídíò yẹn ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kíní link kíní nǹkan tó yẹ kó máa fill àwọn form tó yẹ kó fill lórí online engineer hold on ẹ jọ̀ọ́ ẹ sáré jẹ́ ká mú ẹnu bà á
ṣé a ti rí nínú àwa tá wà pẹ̀lú wa nílé please ẹ̀yin tí ẹ ti fìlì fọ́ọ̀mù tí wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ní máa fìlì ẹ bá wa ṣàlàyé ẹ̀ ní ṣókísà. ẹ jọ̀ọ́ à ń gbé ìgbésẹ̀ kan lọ́wọ́lọ́wọ́ láti gba òmìnira torí pé a fẹ́ ogun ní ilẹ̀ Yorùbá a tẹ̀ fẹ́ ogun ní southern part of Nigeria ìdí ẹ̀ la ṣe ń gbé ìgbésẹ̀ nípa ti òfin ó dẹ̀ ní àwọn òfin tí àwọn ìjọba ti fi sílẹ̀ ní gbogbo àgbáyé United Nations tá a gbọ́dọ̀ follow ìyẹn ló bring wá sí ọ̀rọ̀ àwọn the non-indigenous people that is the alliance of the Middle Belt, Eastern Nigeria, Western Nigeria and South. That should come about in agreement wípé the constitution tó band wa together in Nigeria kò kì í ṣe the constitution of the people. Àwọn kan ní wọ́n kóra àwọn jọ dáwọn enforce ẹ̀ lé wa lórí and out of over 90 contents in that constitution 60-something out of it ló jẹ́ pé ìjọba àpapọ̀ nìkan náà lè gbé ìgbésẹ̀ lé lórí. Constitution yẹn ló dàbí nǹkan tó fọgbà sí inú ẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ tó fi jẹ́ pé gómìnà ò lè tú títì ẹ̀ ṣe kò lè fa omi sí ìlú wọn ò lè dá ṣé bí Èkó ṣe rí ṣé bí Èkó ṣe gbilẹ̀ tó nípa ọ̀rọ̀ ẹkọ́nọ́mì ṣé Èkó lè dá iná ṣe fúnra ẹ̀ ní kó kíná tàn ọwọ́ ìjọba ló ìjà wọn ní rárá wọn ní wọn fẹ́ torí pé they are destroying us nítorí ìdí èyí la ṣe gbọ́ lọ nípa òfin tẹ́ bá rántí nǹkan tó pè ní the force majeure wípé òfin tó ń dè wá òfin tí ò bá yé mu ni a dẹ̀ gba ìmọ̀ràn láti àwọn United Nations tó sọ wípé tó bá lè declare force majeure oṣù mẹ́ta tíjọba yóò bá ti respond that silence means consent pé wọ́n jẹ̀bi nìyẹn from that moment láti ní authority láti dán nǹkan tó bá wù wá wò ṣùgbọ́n ká engage legally ìyẹn ló fi jẹ́ pé tẹ́ bá rí wọn tó bá ń ṣe demonstration táwọn ọlọ́pàá bá lọ ṣe bẹ́ẹ̀ lọ tákù wọn ọ̀rọ̀ tèkó ẹ̀rù ló bà wọ́n pé tí Èkó yẹn bá dún wọ́n mọ̀ yín pé yes Yorùbá àti borí nìyẹn náà ṣe gbà so force majeure yẹn ti sọ fún wọn wípé tí wọ́n bá lè fọwọ́ kẹ́ anybody tó fìyà jẹ anybody on the force majeure if nǹkan tó ṣe lẹ́kọ̀ọ́ lọ́jọ́ Saturday lásán United Nations tá a bá rà àwọn lọ́yà tán lè lọ challenge wọn pé dissuading people from even doing their rally ní ọjọ́ Saturday yẹn it was illegal nítorí pé gbogbo àwọn òfin tá a ti gbé síwájú wọn kán dá wa lóhùn so lọ́wọ́lọ́wọ́ sì àwọn UN fẹ́ wá láti wá ṣe referendum fún wa but proud of that referendum a gbọ́dọ̀ gbé àwọn ìgbésẹ̀ kan láti jẹ́ ká mọ̀ ìpínlẹ̀ ọ̀tọ̀ ni àwọn èèyàn fẹ́ òmìnira ìgbésẹ̀ yìí ni àwọn fọ́ọ̀mù tí àwọn nínú àti gbé jáde pé a gbọ́dọ̀ sign ẹ̀ka fọ́ọ̀mù ẹ̀ pé a fẹ́ òmìnira fún ilẹ̀ wa bá a bá ṣe pọ̀ tó ló máa ṣèkì àwọn United Nations tó wípé lóòótọ́ ni a fẹ́ òmìnira tá a bá dẹ̀ sign kínní yìí gbogbo àwọn tó ń fi tán wá jayé tó ń jẹ wá máyé yìí gbogbo wọn pápátá ni wọ́n máa yín mú sí wa ní pé kò tán di wọn ẹ jẹ́ ká papọ̀ gbogbo àwọn tí wọ́n bá ti sọ ìwọ tó mẹ́rin bá ti pé 17-18 ẹ jẹ́ kán fi hàn yín kẹsàn-án ẹ jọ̀ọ́ nítorí pé the more tí a bá sign petition yìí ni àwọn United Nations máa take wa serious pé lóòótọ́ la fẹ́ gba òmìnira ṣùgbọ́n tí a bá pọ̀ tó ó léwu bó ṣe wúwù tí ó ń dùn wá tó tí à ń fọwọ́ gbé ní tó tàdé fún àmúra tó tí a bá gbé ìgbésẹ̀ ká sign fọ́ọ̀mù yìí from the Niners ewu ńlá wà ń bẹ̀ ìwọ tó ń gbọ́ mi jọ̀wọ́ béèrè bóyá ká tó kúrò ní orí ètò wọ́n á fi sí orí ètò. please ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè question náà ẹ̀yin wo lẹ ti fill fọ́ọ̀mù yẹn online ẹ jẹ́ kí n rí yes ẹ jẹ́ kí n rí no nínú gbogbo ẹ̀yin tẹ́ wà pẹ̀lú mi lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀yin wo lẹ ti fill fọ́ọ̀mù yẹn lẹ ti rí link yẹn bóyá lórí group yín ni o please ẹ̀yin wo lẹ ti rí ẹ̀yin wo lẹ ti sign ẹ̀ ẹ̀yin wo lẹ ti sign ẹ̀ gangan ni ẹ̀yin tẹ́ báyìí tí wàá rí ẹ ṣe yes láti bíbá yìí ọmọ engineer máa try láti máa fún yín ní link ẹ̀ bó tó bá dẹ̀ jẹ́ pé lórí WhatsApp studio number tó jẹ́ pé WhatsApp only ẹ kàn lè sọ fún mi ń bẹ̀ wípé ẹ need link fọ́ọ̀mù yẹn màá send ẹ̀ sí yín nǹkan tó dẹ̀ máa guide yín wà ń bẹ̀ fídíò tó máa guide yín nǹkan bẹ́ẹ̀ máa ṣe fill fọ́ọ̀mù yẹn gangan
ẹ̀yin náà ẹ tún jù fún àwọn tí ẹ mọ̀, ẹ ti gbọ́ àlàyé yẹn lẹ́kùnrẹ́rẹ́ nsìn tá a bá sọ wípé kí ni nǹkan tá a fẹ́ fi move síwájú, kí ni next step wa, kí ni way forward wa, ara ẹ̀ náà ni eléyìí brother mi àti sister mi. Tó bá ní opportunity jù fún àwọn family ẹ̀, ẹbí ara ẹ jù sórí group, ẹ jẹ́ ká polongo ẹ̀ 3 months lọ fún wa, nǹkan tó dẹ̀ real ni. Tó bá rí bá ṣe fìlì fọ́ọ̀mù yìí tó, àwa la sọ wípé a ní agbára ogun, a ní nǹkan ogun ńlẹ̀, àwọn tí ẹ jẹ́ ká lówó gan débi pa tiẹ̀ lè ra nǹkan ogun gan pàápàá. Àti ẹ̀rọwó jẹun pàápàá. Àròwó jẹun débi nǹkan ogun, torí ẹ̀ brother mi àti sister mi, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ fọ́ọ̀mù, ẹ jẹ́ ká mú ní òkùnkùn, ká mú ní priority wa. Ká kàn má máa fi ẹnu sọ wípé a fẹ́ Yorùbá nation now, Yorùbá nation now. Àwọn kan tiẹ̀ ti sọ wá lẹ́nu wípé àmọ̀jú pé ká máa ní Yorùbá nation now. A ṣáà ní lógò nǹkan kan tá a máa sọ, àmọ́ nǹkan tá a máa ṣe tá a máa fi táyé lọ́rùn. A ṣáà ní nǹkan kan tá a tún máa fi máa múnú ara wa dùn. Torí ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ bá ní ìdí ẹ wo WhatsApp number tó jẹ́ WhatsApp only yẹn, ẹ kàn sọ fún mi wípé ẹ ní ìdí fọ́ọ̀mù yẹn, màá send ẹ̀ sí bọ̀. Mo bẹ̀ yín torí ti Ọlọ́run, tẹ́ ẹ bá gba fọ́ọ̀mù yẹn, ẹ send ẹ̀ sí gbogbo àwọn tí ẹ jọ wà lórí WhatsApp, send ẹ̀ sí gbogbo àwọn tó jọ wà lórí group, send ẹ̀ sí àwọn family. Nǹkan tó máa guide bó ṣe máa fìlẹ̀ ó ti wà ń bẹ̀, ó kàn máa wo bí fídíò kékeré yẹn ni, á ṣàlàyé fún ẹ step by step tó máa fi ṣe, gbogbo ẹ̀ ló ti wà ń bẹ̀. Ọlọ́run á bá wa ṣe, Ọlọ́run á mú wa délẹ̀ lérí láìpẹ́ láì jìnnà. Now ẹ jẹ́ ká lọ sí fídíò ti bàbá wa Wọlé Ṣóyínká, so that tá bá ti ṣe yẹn tán mo lè release ẹ̀yin, èmi á continue èyí tó bá kù kí má gba time yín púpọ̀ jù. Now ẹ jẹ́ ká lọ sí fídíò ti bàbá wa Wọlé Ṣóyínká yẹn, kẹ́ lè mọ̀ wípé àwọn èèyàn náà ti dìde. Kò ń ṣe pé àwọn governors wa àwọn náà lè sọ̀rọ̀, bọ̀ àwọn èèyàn kan ti dìde, wọ́n ti mọ̀ wípé lóòótọ́ àsìkò ti tó náà, àsìkò ti tó láti lè sọ ọ̀rọ̀ wípé òkè ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ jáde síta. Ẹnjíníà ń dúró dè yín, ẹ jẹ́ ká wo fídíò ti bàbá wa Wọlé Ṣóyínká. Ẹni tó bá nídìí link ẹ gẹ̀ẹ́tì WhatsApp number studio, ibẹ̀ ni bẹ́ẹ̀ ṣe ń ṣe ọdún náà ẹnjíníà lè fọ́, ó lè send link yẹn sí yín náà ṣá. Ẹ máa type ẹ̀ síbẹ̀, ẹ̀yin tẹ́ bá nídìí form yẹn, link yẹn ẹ type ẹ̀ síbẹ̀. But tí ẹ bá gẹ̀ẹ́tì ẹ wá number studio kẹ WhatsApp mi later wípé ẹ ní ìdẹ, mi ò mind, ara ṣẹ́ ta gbà náà ni. Now ó yá. Orton and others who said that Mighty Allah should have been declared long before then a terrorist organization. And the evidence was there. A state governor passed a law for the protection of his own people and their productive means, their livelihood, their very dignity. And a group got up and said, if you don't rescind that law, we'll show you. You haven't seen anything yet. This is not an anonymous statement on internet. It was not fake news. The leadership of Mighty Allah actually threatened the government and have proceeded to put their money where their mouth is. Nothing has happened to them. We have not seen the same energy, the same deductive organizational sleuthery mounted against these people. I'm not aware that even one of them has ever been called for questioning. And what did Igboho do? Ẹ bá wa bí wọ́n ní kí ni Igboho ṣe o. He just attacked him. Now mo ti ń send ẹ̀ sí ẹ̀yin tẹ́ béèrè, ẹ̀yin tẹ́ bá ti rí straight away ẹ jẹ́ kí n rí yes. Mo ti ń send ẹ̀ sí yín. People are right to say there has been an unbalanced, unequal, and irregular approach to security enforcement in this nation. And why should anybody be surprised that one after the other, people are getting up and saying, all right, you cannot secure lives. And overtly, provably, you're
clearly. Ẹjọ́ sá, ó dàbí pé kíní tẹ fi ń gbọ́ wa yẹn ó láòdì díẹ̀. Ó ń jáde sínú bíbá yìí. To one part of the community against another, whether you're talking about religion, in terms of religion, whether you're talking about in terms of section, ethnic section, whether in terms of profession or whatever, for any reason whatsoever. And say, oh, well, in that case, we don't have a nation. They have a right to say that. And how would you advise the federal government to move forward? Talking about all this now, you've identified some pitfalls in the way that the arrest of Nnamdi Kanu has been handled, and also the way the DSS raided Sunday Igboho's house. For Nnamdi Kanu, for starters, how would you advise the federal government to move forward in terms of his trial and other things that will come up after now? To answer that kind of question, we have to ask ourselves, what is the position mentally, spiritually, economically, politically? What's the state of mind, the collective state of mind of a vast section of this nation at the moment? And that state of mind is best described as distrust, total distrust. This government has earned itself, rightly or wrongly, that's for the government, that side to decide. But anybody who's telling this government that the people of this nation still trust it, I'm sorry, the government believes that it's really plunging this nation further into the abyss. So when you have this level of distrust, which will be denied, I know, there's only one thing to do, I think, to try and win the trust back of the people. And in political terms, it's called Government of National Unity. Iṣẹ́ yín náà ni mo ń ṣe o, gbogbo àwọn tó ń béèrè ni mo ń ṣáàjì láti send ẹ̀ sí yẹn o. Especially towards the next election, in order to have also a continuing confab, among those who execute policies, in order to also regain, of course, basically to regain the sense of participation, of involvement of the people. I know it's a very hard pill to swallow, but as I said, it's a kind of as an interim thing. During that process, you will structurally examine the Constitution. Okay, I know they're tinkering with it here, they're tinkering with it there, but then we've been going through that ages. There have been constitutional review committees under various regimes. And sit down, admit your inadequacy, because this has become glaring over years, even before the last election, as I've said over and over again. Now, hello, ṣé wà pẹ̀lú mi gbogbo lé? Kí ló ṣẹlẹ̀, engineer? Èmi ò gbọ́ nǹkan kan mọ́ báyìí o. À ń gbọ́ ń bẹ̀. Okay. Engineer gbọ́wọ̀n. Autumn and others who said that mighty Allah should have been, decide. But anybody who's telling this government that the people of this nation still trust it, I'm sorry, the government believes that it's really plunging this nation further into the abyss. So when you have this level of distrust, which will be denied, I know, there's only one thing to do, I think, to try and win the trust back of the people. And in political terms, it's called Government of National Unity.
as an interim ẹ jẹ́ measure. ká fi nọ́mbà studio síbẹ̀ yẹn kí èsì bá rí àwọn tó fẹ́ pè wọlé ó dàbí pé ibi tí mo fẹ́ lò nínú kinní gbogbo léṣe ẹ̀ ń gbọ́ nǹkan tí ó ń sọ ṣáṣe ẹ̀ ń bá wọn ẹ̀ ń understand nǹkan tí interview tí ó ń sọ yìí tẹ́ bá understand ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá understand ẹ jẹ́ kí n mọ̀. Basically to regain the sense of participation, of involvement of the people. I know it's a very hard pill to swallow, but as I said, it's a kind of as an interim thing. During that process, you will structurally examine the Constitution. Okay, I know they're tinkering with it here, they're tinkering with it there, but then we've been going through that ages. There have been constitutional review committees under various regimes. And sit down, admit your inadequacy, because this has become glaring over years, even before the last election. As I've said over and over again, spoken intimately, very privately and very frankly to members of the government and the ruling party, and the distrust is too deep. And I believe that it's only a confab which operates through a government of national unity. It's an interim measure, which can actually just suggest, offer a sliver of hope for the continuity of this nation. So much damage has been done over the past few years, a lot of damage. I mean, it's visceral, it's spiritual, so much it's damage, pragmatic. So much. We have a situation where, to cite some of the atrocities which people like Ibeho try to remedy, for instance, you have a situation where this group of people who call themselves Fulani herdsmen, headed by Miati Allah, can go to that western corridor or your Okeo area, northern, they call it Okeogun, that place which I'm very familiar with. These are my hunting grounds. I know the people there very intimately. And raid, go there at midnight, kill people with impunity, burn, and till today, not even a statement of sympathy from the central government. I mean, what do they take the rest of us for, even if we're not directly affected? Ẹgbọ́n nǹkan tó wà ń bẹ̀ yẹn, ẹgbọ́n nǹkan tó wà ń bẹ̀ yẹn, ẹ bá mi stop ẹ̀. Òkè Ògùn tó ti lọ jó wọn, tó sunlé wọn, tó sun ọ̀nà wọn. All the way deep down by Elsa, the herdsmen have struck. Engineer, ẹ bá mi stop ẹ̀ bẹ́ẹ̀. It's a criminal, straightforward criminal thing. We can say before the security, before the intelligence, before this, before that. But when a group of commercial people who, however, have been militarized are spread all over the country. Mr. Fatai, à ń gbóhùn yín padà ń bí báyìí o. Ó dàbí pé ohùn yín ló ń play padà ń bí báyìí. Ohùn kìíní tẹ́ fi ń gbọ́ wa yẹn, èyí tẹ́ fi ń gbọ́ wa ń bẹ̀ yẹn, ohùn yẹn ń wọnú bí báyìí padà. Ẹ wo nǹkan tó sọ ń bẹ̀ yẹn, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé àwa fúnra wa la máa dìde pẹ̀lú ra wa ń sìn. Fọ́ọ̀mù yẹn jẹ́ ká kéde ẹ̀. Fọ́ọ̀mù yẹn jẹ́ ká polongo ẹ̀. Àwa la sọ wípé a fẹ́ ogun. Kódà à ń wá èèyàn tó fẹ́ ṣe voluntary tó fẹ́ lọ máa bá wa sign ẹ̀. Tó lè bá wa lọ máa sign ẹ̀. Tẹ́ bá contact mi, à ń wá èèyàn tó máa bá wa ṣe. Gbogbo àwọn ibi tán lè lọ téèyàn dẹ̀ máa ṣàlàyé fún wọn, gbogbo training yẹn wọ́n máa fún àwọn tán bá fẹ́ ṣiṣẹ́ yìí. Fọ́ọ̀mù yìí wà very very important ọmọ Yorùbá. Ẹ sọ wípé a fẹ́ ogun. Ẹ̀yin tẹ́ bá gba líǹkì fọ́ọ̀mù yìí, ẹ jẹ́ apolongo ẹ torí ti Ọlọ́run. Fọ́ọ̀mù yìí tó wípé kéèyàn kàn bọ́ sórí program báyìí kó dẹ̀ má sọ nǹkan kan ju pé kó kàn má sọ̀rọ̀ nípa fọ́ọ̀mù, ó tó bẹ́ẹ̀ ó ju bẹ́ẹ̀ lọ. Brother mi àti sister mi, ọ̀rọ̀ fọ́ọ̀mù yẹn jẹ́ ká mú gẹ́gẹ́ bí iṣan ọrùn wa ni o. Yorùbá Nation Now àti rí àpẹẹrẹ o. Yorùbá Nation Now nǹkan tán ní ká kọ́kọ́ ṣe leléyìí.
please ẹ jẹ́ ká torí ti Ọlọ́run mò ń bẹ̀bẹ̀ ni o ṣé ń kúnlẹ̀ gbogbo ilé ẹ̀yin mò ń bá wí o ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run fọ́ọ̀mù yìí ó wà ó ṣe ìṣọ̀tẹ̀ ẹ̀mí ni ẹ má jẹ́ kó kún ẹ̀mí wa ẹ má jẹ́ ó já ẹ jẹ́ akéde ẹ jẹ́ asẹ́ǹdì ẹ̀ sáwọn èèyàn ẹ jẹ́ ká ṣàlàyé fún wọn gbogbo èyí tí mo sẹ́ǹdì jáde tí mo fi jókòó tí mo wà ń bíbà yín sí fídíò kékeré kan wà ń bẹ̀ tó máa gáìdì yín bẹ́ẹ̀ ṣe máa ṣe mo bẹ̀ yín ni ẹ torí ẹ jẹ́ kí agbára wa lọ́wọ́ àwọn tán ti mú wa lẹ́rù yìí wọ́n ti yí wa ká ẹ jẹ́ ká torí ti Ọlọ́run ẹ gbọ́ nǹkan tí bàbá wa ń sọ àwọn gómìnà yìí ò lè sọ̀rọ̀ ọba ò lè sọ̀rọ̀ wọn lè sọ̀rọ̀ wọ́n ti mú wọn ẹ mọ àwọn tó máa ń kó lẹ́rú tẹ́ bá wo àwọn fíìmù àwọn ìgbà táwọn òyìnbó wá kó wa lẹ́rú àwọn bàbá wa tán dè wọ́n lọ́wọ́ tán fi kọ́kọ́rọ́ sí wọn lẹ́nu bọ́n ṣe ṣe àwọn ọba gbogbo àwọn governors tó wà ní Yorùbá land tán ṣe lè sọ̀rọ̀ nìyẹn ẹ wo nǹkan tí Wọlé Ṣóyínká ẹ wo nǹkan tán sọ odindi ìlú ló ń jó ní eré àbìkan ní Abẹ́òkúta ẹ̀mí lọ́jọ́ jó wọn ó tún kúrò ní ìlú wọn wọ́n lọ jẹ́ adúró níbòmíì kò sí ẹni tó ìlú yẹn ti di ìlú tó ti ń di ìlú ànánsìn bóyá tá a bá gba Yorùbá nation bóyá òun náà lè padà wá sí abúlé wọn padà ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ká má rí gọ́vnà tó máa pàṣẹ wípé òkè security lélẹ́yìí 100 ọmọ guide ṣé ilé ayé lélẹ́yìí ṣé ilé ayé ni a wà yìí ní Nàìjíríà yẹn wọ́n ti pa wá sáyé lẹ́sìn. ẹ mú fọ́ọ̀mù yìí ẹ jẹ́ àmú gẹ́gẹ́ bí iṣẹ́ ẹ jẹ́ ká mú fọ́ọ̀mù yìí gẹ́gẹ́ gbogbo wa pátápátá ní Sunday Igboho gbogbo wa pátápátá torí pé Sunday Igboho wọ́n ti sìn wá débi tẹ́rù ò ti ní bá wa mọ Yorùbá mọ́ ó kù sí wa lọ́wọ́ o ó kù sí wa lọ́wọ́ ẹ jẹ́ ká gbọ́ níbi tí wọ́n ti béèrè lọ́wọ́ bàbá wa Wọlé Ṣóyínká tó ti béèrè question nípa ọ̀rọ̀ nǹkan tí mo sọ yìí ń bẹ̀ ẹ jẹ́ ká gbọ́ ó yẹ ẹ jẹ́ ká tẹ̀síwájú engineer kò ní pẹ́ tó máa fi délẹ̀ ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ wípé Sunday Igboho ti pọ̀ nílẹ̀ Yorùbá ń sìn nǹkan tó mọ̀ nìyẹn níwọ̀nba tó fi olóyè Sunday Igboho sílẹ̀ yẹn Sunday Igboho ti pọ̀ ń sìn ó wá kù sí èmi àti yín lọ́wọ́ ó kù sí wa lọ́wọ́ o tójú òfin ní tiwa tọ́lọ́ máa fi mú wa délẹ̀ lórí Ọlọ́run ò ní bọ́lẹ̀ láti òkè iṣẹ́ ikú sí ọwọ́ èmi àti yín. Policies of government geared towards encouraging and actually facilitating their aggressive penetration through attempts legislation like what I call aggressive accommodation, like Ruga, for instance. And we see attempted legislation like the control of water resources throughout the whole nation. The suspicion is so deep. You see, is this centralist program, even as we are crying federal, regionalization, decentralization, policies are being mounted, some successful, some sneaky, which the nation may be not aware of yet, but others just shut down, you know. One notorious example, which I cited earlier, even taking advantage of a pandemic like COVID to try and control relationships between states. I hope you remember that when I actually spoke and I said, wait a minute, you can control the borders of the country, but don't touch the strategies of containment between states. You have no authority over that. We're not at war. That's what I said at the time. One stupid voice, responded to me and said, oh, we're at war. COVID is war. Somebody in the Americas said it's at war. I'm not talking metaphorically. I'm saying we're not at war. And therefore, just leave these very intimate control strategies to the states and mind your central business. Let me just ask this question on a final note. Nnamdi Kanu, the leader of IPOB, arrested. Sunday Igboho taking a stand to protect his people and somewhere in the west, in Oyo State, Ibadan, has been declared wanted.
What do you think will happen next? Do you see a situation where we'll have more Nnamdi Kanus arising from the west, the east, the south? We already have them. They exist inside, within, and they exist outside. Why do you think the security people are chasing the telephone numbers, using, who are the backers? We're going to deal with those who are backing them. We're going to go through their iPod, iPad, iMom, and see who they've been communicating with. The next thing you know, they'll be picking people off the street because the numbers on their phone said, they've been talking to. I haven't spoken to. I don't even know him personally, but if somebody said I should have a chat with Kano while he was in exile, yes, I would, absolutely. ṣẹgbọ́n ibi tí mo fẹ́ gbọ́ nìyẹn ẹnjíníà tẹ́ bá lè stop ẹ pé a ti ní olóyè Sunday Igboho kákàkiri question tí lady yẹn tó béèrè wípé torí ẹ̀ lọ ṣe ń ṣe stop and search fún gbogbo àwọn èèyàn because wọ́n believe wípé ẹni tó bá rí nǹkan lọ́wọ́ ẹ̀ sí nǹkan Sunday Igboho bóyá Sunday Igboho gan wà nínú báàgì ẹ̀ gan ni bóyá Sunday Igboho ẹ mọ̀ ológbò tán gbé lọ sí station bóyá Sunday Igboho wà nínú báàgì yẹn ni ẹ wo orú nǹkan tó ti fà á ń sìn ẹ wo orú ọlọ́pàá yẹn ẹ jẹ́ ká fàsìkò yìí pàṣẹ mẹ́sẹ̀gì àwọn mẹ́sẹ̀gì kan wà tó jẹ́ pé kọ́ má fi lọ ṣe àwọn èèyàn wa tán wà ń bẹ̀ yẹn kọ́ má fi lọ ṣe wọ́n ní jàǹbá tán ìwà ní àtìmọ́lé kọ́ má lọ ṣe wọ́n ní jàǹbá ẹ̀yin wo lẹ ti rí ọlọ́pàá tí ọwọ́ ẹ̀ bẹ́ yẹn tó wú tó bẹ́ ẹ̀yin wo lẹ ti rí ẹ jẹ́ kí n rí yes ẹ jẹ́ kí n rí nù ẹ̀yin tẹ́ bá ti rí ọlọ́pàá tó jẹ́ wípé nínú àwọn ìyá tán lọ wọ aṣọ white lọ yẹn tán mú nínú wọn tán arrest nínú wọn fídíò ọlọ́pàá tí ọwọ́ ẹ̀ wú tó bẹ́ẹ̀ yẹn ṣé ẹ rí bọ̀ àwọn mẹ́sẹ̀gì tó tẹ̀lé yẹn wípé kán má ṣe ẹ̀rọ fún wọn kán má ṣe kinní kan wípé ọ̀ǹtì ìgbà tán bá mo gbọ́dọ̀ pé mo gbàgbé mẹ́sẹ̀gì yẹn díẹ̀ báyìí kán má fi ìkanra yẹn lọ máa maltreat àwọn èèyàn wa tó sì wà nínú cell àwọn èèyàn ti lọ rí lọ́ọ̀yà àwọn lọ́ọ̀yà tí tó lọ pàdé wọn léni wọ́n kó wọn lọ sí kóòtù léni Monday ẹ jẹ́ kí n play audio yẹn ìyẹn fún gbogbo àwọn tán kó ní rally Abẹ́òkúta rally kí náà porúkọ ẹ̀ rally Ọjọ́ta ẹ jẹ́ kí n play audio yẹn. YDG wọ́n ti kó gbogbo àwọn mọ́kàndínláàádọ́ta 49 tí wọ́n arrest wá sí court lẹ́yìn wọ́n appear ní court so instead kàkà kí wọ́n fún wọn ní charge pé ẹ̀ṣẹ̀ báyìí ni wọ́n ṣe ìjọba kọ̀ wá pẹ̀lú expert motion wípé kó gbà wọ́n láyè láti lè fi wọ́n sí inú àhámọ́ títí di ọdún 19th. Okay, I'll play a padà later. Now, hello caller. Hello caller. Yeah, hello. Ẹ má fi okay mo ti gbọ́ ẹ kàn text ẹ má pè torí link yẹn ẹ text mi lórí nọ́mbà yìí ni gbogbo àwọn tó ń text ni mo ti ń forward ẹ̀ sí ṣe mọ̀ pé program ń lọ lọ́wọ́ ẹ ṣé. Yeah, now kí ni mo ń sọ okay à ń play. Ẹ jọ̀ọ́ ṣé ẹ ń gbọ́ audio yẹn tẹ́ bá ń gbọ́ audio yẹn please. So instead kàkà kí wọ́n. Ṣé gbọ́yé lọ́ọ̀yà tán ló appear ní court. Wọ́n ti kó gbogbo àwọn mọ́kàndínláàádọ́ta 49 tí wọ́n arrest wá sí court lẹ́yìn wọ́n appear ní court so instead kàkà kí wọ́n fún wọn ní charge pé ẹ̀ṣẹ̀ báyìí ni wọ́n ṣe ìjọba kọ̀ wá pẹ̀lú expert motion wípé kó gbà wọ́n láyè pẹ̀lú expert motion wípé kó gbà wọ́n láyè láti lè fi wọ́n sí inú àhámọ́ títí di ọdún 19th tó tún máa padà sí court on the 19th oṣù wọ́n máa tún padà sí court so àwa lọ́ọ̀yà ilé fà la jáde fún wọn èmi àti ọ̀kan lọ́dọ̀ mi lọ́ọ̀yà àwọn ìlànà náà sẹ́ǹdì
ọ̀dàdọ̀dọ̀ àwọn náà sẹ́ndì lọ́ọ̀yà òde wọ́n sẹ́ndì lọ́ọ̀yà méjì wá pẹ̀lú lọ́ọ̀yà àkọ́nà ìjọba bákàrè pé ó move application on the ground but láàárín àwọn 49 yẹn ẹni tó jẹ́ lọ́ọ̀yà nínú wọn lára àwọn tó mú Olánrewájú Àgbẹ̀bí adájọ́ ti gba béèlì ó ti grant béèlì òun lé ní so àwọn lọ́ọ̀yà ti ń sáré kiri láti rí pé òun jáde nínú wọn àwọn yòókù sì padà sí pàǹtí dọ̀tá bá ti perfect béèlì Àgbéníyì òun á máa lọ léńtì ẹ̀ á lè darapọ̀ mọ́ wa láti máa ja ìjà yìí lọ so ọjọ́ yẹn wọ́n ti sún dé ọdún. ẹ bá má tí ì pè wọlé nsìn wẹ́ hello caller. Wàlékún salam ẹ bá wa ṣe ní pápápá torí à ń gbọ́ díò lọ́tẹ̀ fi bọ̀ àwa náà lọ ní ẹ lè máa pè. àwọn ìwọ́pọ̀ wà lórí program gbé mo sẹ́ǹdì kan sí WhatsApp kó ìsinmi. ok màá yẹ̀ wò ẹ ṣe. now ṣé gbogbo wa la ti gbọ́ wípé àwọn lọ́ọ̀yà dìde fún. on the 19. padà wá sí court gbà yẹn lọ́ máa wá àárín ìgbọ̀n ìgbà yẹn ọlọ́pàá lá àwọn á lè fi ṣe gbogbo investigation àwọn tán ṣùgbọ́n gbogbo àwa lọ́ọ̀yà à ń padà lọ sí pàǹtí báyìí láti lọ foríkorí ká lọ bí wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan ká bá lè gbé application wá sí court fún bẹ́ẹ̀lì èèyàn kọ̀ọ̀kan nínú wọn ọ̀tá fẹ́ ṣe ń ṣe nìyẹn. now a dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà yìí wọ́n kú ìfọmọ ènìyàn ṣe àwọn tó máa sẹ́pẹ̀ ẹnu Yorùbá òkò torí ẹ̀ ló fà gan tẹ́lómi ò fi ní jáde pé ẹni tí ò ní ya òǹdégbò ẹ̀yìn mọ gbogbo àwọn tó ń ṣeṣẹ́ yìí á kí wọn gan ni lórí ọ̀rọ̀ fídíò ti bàbá Adé bóyá tí ẹnjíníà bá ń gbọ́ mi tẹ́ bá lè sáré bá wa gbé fídíò ti máa yẹn sí máa ní aládé máa tí wọ́n mú tó lo adé tó ṣáà briefly náà ni mo fẹ́ sọ̀rọ̀ nípa máa yẹn lọ́dọ̀ ti tèmi èmi ò ní fẹ́ gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fọ́ọ̀mù yẹn please máa send ẹ̀ sí yín bọ̀ orí WhatsApp nọ́mbà tó pin síbẹ̀ yẹn ibẹ̀ ni kẹ́ ti sọ fún mi wípé ẹ ní ìdí link yẹn ni màá ti send ẹ̀ sí yín lórí ọ̀rọ̀ máa yìí lórí ọ̀rọ̀ bàbá wa yìí ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ẹ jẹ́ ká sáré gbọ́ mi ò ní gbé kọ́ nsìn please ẹ má jẹ́ ká mi ò ní gbé kọ́ mo fẹ́ sáré show video audio yìí ẹskísà sísá ṣé mi ò tó bá pé mo disturb yín ni ẹ má wọrí èmi lè continue o tàbí anything tẹ́ bá fẹ́ sọ láti fi kún fún wa kémi má disturb yín tó bá pé fẹ́ kí n yọ̀ǹda yín ni a lè sọ̀rọ̀ Yorùbá nation tán ẹ tún ì máa padà wá a máa sọ lọ náà ni. bẹ́ẹ̀ ni mà information lè ń discharge and gbogbo nǹkan tí ẹ̀dẹ̀ ń ṣe ló wà láti jẹ́ káwọn èèyàn wa mọ̀ wà very important. ok sir. a lè ráhùn ẹ béèrè question tó fẹ́ ká answer. ok sir ẹ jẹ́ ká sáré play video yẹn ok sir. ok sir. ara wa ò ní yáyà òdì gbogbo ń tá a bá ṣe àṣegbè ni. bẹ́ẹ̀ni sẹ́. ikú kì í pẹ̀tà lójú rẹ̀. ikú tó máa pàgbà tá à ní bẹ́ẹ̀. tí àwọn kan bá lè fi tí Abíọ́lá bá lè fi ẹ̀jẹ̀ ẹ̀ lẹ̀. tó fi ẹ̀jẹ̀ ẹ̀ lẹ̀ tó fi ẹ̀jẹ̀ ẹ̀ lẹ̀ tó kú fún wa. Jésù fẹ́ ẹ̀jẹ̀ ẹ̀ lẹ̀ ó kú fún wa. kí ló dé táwa náà lè kú fún Nàìjíríà. àmọ́ èmi kò yé òkú ikú kúkú kan. ikú tó ṣe yíyẹ. àmọ́ bọ́tàlú wà máa sọ́làbù walakin ṣubiya àlẹ́ yìí. ó máa rú wọn lójú ni. a máa gba Yorùbá nation náà. A few moments later. But it was unfortunate when the next one that is not very fast said, no, they don't go. We should wind down. We did. And he saw me with crown, with full regalia, and said, they are Yoruba. We are part of them. 6, I have myself as Oluwo, which is the Oba Obodi. I have my Yeye Lufe, Abiodun Taiwo. I have what's the position? Tayeshi. We are 6 in number. So all of you are currently here now. We are currently here now. Yeye is there. You were not coming for the rally. We are not coming for the rally. I'm a king, Ogboni king. You see me, you can see I put on white. All we wear is white. We went for worship. And we were coming in the around something 10:30 after rested at the conclave where we worship. 10:30 a.m. where we worship. Then we were coming. As we were turning to go
when we are descending to Ikorodu Road, so that we'll be going to Ikorodu, we were stopped. Okay, where did you go to worship? In Surulere. In Surulere. And you're going back to Ikorodu? We are going back. Where were you stopped? We were stopped on when we get to before I get to. Now, ẹ jẹ́ ká stop ẹ̀. Mo kàn fẹ́ sọ̀rọ̀ sórí fídíò yẹn ni ẹ jẹ́ ká stop ẹ̀. Ẹ jẹ́ ká stop ẹ̀. Ẹ jẹ́ ká gbé kọ́ yìí. Please, ẹ má pè wọlé láti béèrè líǹkì kankan. Orí mo ní kẹ́ text ẹ̀ sí mi ni o. Tẹ́ bá fẹ́ dá sétò ní kẹ́ pè wọlé o. Ẹ má pè wọlé torí fọ́ọ̀mù ẹ ló sà. Ẹ kálẹ́ sà, ṣé fẹ́ bá wa dá sétò ni? Now, nǹkan tí mo fẹ́ sọ, ǹjẹ́ rí ẹni ẹjẹ́ Mr. Ogunribido, nǹkan tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ máa yìí, gbogbo wa ní, that is my own opinion. Wípé ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ ń sìn, tó dẹ̀ tún wá di ìṣẹ́jú apẹ́, tó dẹ̀ tún wá yí padà wípé ọ̀rọ̀ Yorùbá nation tó kọ́. Ọ̀gá nìyá Múdà, a mọ̀ wípé torí ọ̀rọ̀ Yorùbá nation ni máa yìí ṣe jáde. Bọ̀ ìgbà tó dé station kí la mọ̀ tí ọlọ́pàá ti bá sọ ẹ ti mọ̀ wípé wọ́n yìnbọn fún yàn ọlọ́pàá ò dẹ̀ claim ẹ pé àwọn làwọn yìnbọn wọ́n lè ti máa fa nǹkan sí máa yí lẹ́sẹ̀ tàbí kí lẹ́ni mo sọ gbogbo lé títorí ẹ má jẹ́ ká rí máa yí lọ́dọ̀ ti tèmi ni gẹ́gẹ́ bíi pé bóyá coward ni bóyá ó sọ̀rọ̀ kan sí ó ti wá kó jẹ́ àmọ́ nǹkan tó ti fi ojú wọn rí mi àmọ́ nǹkan tó ní kán tẹ gbogbo àwọn tó kó tó máa lọ́ fẹ́ ṣe fún wọn ṣẹ̀dẹ̀ mọ̀ wípé aláyàjura wa lọ torí ẹ̀ mo rí àwọn kan tó ti fẹ́ máa blame máa yẹn wípé ẹ kò yẹ kó sẹ́ kò yẹ kó nobody knows ọlẹ́ni tíjà ò bá ló ń pera ẹ̀ lọ́kùnrin bóyá tó bá jẹ́mi náà ló ṣẹlẹ̀ sí bóyá máa ṣe ètò jù bẹ́ẹ̀ lọ waaleykum salam kọ́là ibolẹ́ tí ń pè wá ibolẹ́ tí ń bá wa sọ̀rọ̀ sà. ok sà ọmọọba Ọlárẹ̀wájú ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣé gan ni sà. Àwa nìyẹn sà, Olúwa ló ń ṣe sà. Kò fẹ́ dá sí ètò ní this is the first time for me to go to this program. Ṣé rí lákọ̀ọ́kọ́ number one àwa ọmọ Yorùbá lórí fídíò tẹ pílẹ̀sì yẹn. I think we are not bold enough. Spirit of fear ṣì wà nínú àwa ọmọ Yorùbá. Ṣé ti níjọ́ tí a bá dẹ̀ ti mú spirit of fear yẹn kúrò nínú ọ̀rọ̀ wa máa bẹ̀rẹ̀ sí ní lójútùú. Secondly, spirit of àbòsí ká sọ̀rọ̀ kan ká sọ pé àṣọ bẹ́ẹ̀ mọ́ àwa Yorùbá la ní. Níjọ́ tá a bá ti stop ó máa ṣẹ́rí religions tí àwọn òyìnbó gbé wá fún mi lọ́rẹ̀ẹ́ kan bíbá òyìnbó ni ó sọ fún mi ó ní wíyà ẹgbẹ́ Áfíríkà ọ̀dẹ ní gbogbo wa. Ó ní religions tí wọ́n gbé fún wa wọ́n fi crap wa ní plan yìí ti wà nílẹ̀ for many years. Wọ́n fi gba gbogbo àwọn nǹkan àṣà wíwọ̀n bá lágbára a lè ní àwọn nǹkan tó jẹ́ pé tábà dojú ogun kọyàn ẹni yẹn ò lè kò lè púpọ̀ bẹ̀. Wọ́n wá mú ìníjọ yẹn wọ́n fi gba gbogbo kinní yẹn kó lọ wa àwọn kó lọ sọ́dọ̀ wọn wọ́n lò ó. Àwọn wá gbé ìníjọ dání. Ọ̀rẹ́ mi máa sọ fún mi pé ó ní báìbù tá à ń lò ó ní Ítálì lọ ti kọ àwọn kan tó kọ ó ní tó bá lè lọ kọ́ èdè Hebrew dáadáa wàá mọ̀ pé báìbù tá à ń lò láfíríkà ó ti lọ́wọ́ pọ̀ jù bẹ́ẹ̀. Ṣé ti yẹ yín? So ìyẹn ni problem tá a ní sí ṣé ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà sí plan ti Britain ti ní fún wa for many years ni because of pé Yorùbá arise àwọn àti Igbo tí a bá gba ìjọba mú wọn ò lè ráyè penetrate láàrin wa. Ṣé ti yẹ yín? So plan yẹn ti wà ńlẹ̀ láti dojú àwa Yorùbá bolẹ̀. Now olóyè Sunday Igboho kọ́lọ́run bá wa lọ́rẹ̀ rí ẹ̀ bàbá yẹn gbìyànjú kódà ibi tó bá dé sí tó bá lòun ò ṣe mọ́ ó ti tó gbìyànjú o so that àwa tó kù tájọ́ ọmọ Yorùbá ní ká dìde. This is not time of fear or this thing because èèyàn tí ò lọ sí protest tó lọ síbi kankan wá wọ ní wọ́n pààyàn dànù. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Wọ́n bá everybody dànù náà aláwọ̀ ọlọ́dẹ aláwọ̀ everybody kọ́ tú àwọn èèyàn sínú oko káàkiri ibi tí a bá ti rí fún ìgbàgbé ẹ̀yìn wọn pa. So ẹni tó bá máa kú á kú ẹni tó bá máa kú á kú. Because we can't continue like this. These people have a agenda tí wọ́n ní fún wa tí a bá ṣọ́ra kọ́lọ̀ kó jẹ́ kí Yorùbá kà lè gbérí. Ẹ ṣé gan ni ẹ ṣé. Àwọn tó wà ní Nàìjíríà wọ́n ní láti dìde kọ́jí because of
nation. Bẹ́ẹ̀ni. Ọba jà fún ìfúnpa ní gbogbo Yorùbá ni. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni o, God bless you. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni o, brother. Now, hello, caller, ẹ kálẹ́ sà o, ṣàlàáfíà lẹ wà, ibo lẹ ti ń pè wá sà. Ṣẹ́rí ẹ̀ṣìmọ̀ ṣẹ́rí ló mo fẹ́ bẹ̀rẹ̀ láti orí fídíò tẹ́ play. Ṣé ń gbọ́ mi wá? À ń gbọ́ yín sà, gbogbo iléeṣẹ́ ń gbọ́ wọn, ẹ bá mi click yes or no, èmi ń gbọ́ yín sà. Ṣẹ́rí mo fẹ́ bẹ̀rẹ̀ láti orí fídíò ti one tẹ́ play yẹn. Okay sà. Ṣẹ́rí issue máa yẹ gbogbo comment tẹ́ bá rí ẹ̀yẹ má wọ́ọ̀rì lórí ẹ̀. Ọ̀rọ̀ máa yẹ ó dàbí ọ̀rọ̀ ẹni tó rìnrìn àjò agìjù ni. Èèyàn mẹ́ta péré ló lè understand the situation ẹni tó wà nínú agìjù. Ẹni tó ti la inú agìjù yẹn kọjá rí. Ẹni tí wọ́n ti jọ ń la ibẹ̀ kọjá lọ́wọ́lọ́wọ́. Àti ẹni tí Ọlọ́run ṣí lójú láti mọ bí ìpàlàpàlà ìrìn àjò inú agìjù yẹn ṣe rí. Àwọn mẹ́ta tí wọ́n ní tó lè yé wọn nìyẹn o. Ṣé ní gbogbo tí wọ́n sọ lórí ọ̀rọ̀ máa yẹn everybody sọ yẹn ẹgbẹ́ yẹn sẹ́gbẹ́ kan. Ṣé ní máa yẹn kó tó lè dín kó máa jáde máa sọ gbogbo tó sọ yẹn. Tó bá délé ló lè ròyìn gbogbo yẹn lẹ́ bá padà gbọ́ ká fi yẹn sẹ́gbẹ́ kan. Ṣé ní lérí wípé àwọn èèyàn àwa à ń joyè fáfòǹdà mo sọ̀rọ̀ fáwọn tó jó orúkọ yẹn o pé tó bá ti débì kan a máa change ọ̀rọ̀ wa ìgbésẹ̀ tí àwọn lọ́ọ̀yà gbé sí ó máa ran àwọn èèyàn lọ́wọ́. Ṣé ẹ mọ̀ wípé àwọn lọ́ọ̀yà tó jáde kì í ṣe wípé wọ́n sọ ọ́ sí pé àwọn kan employ wọn. No, àwọn èyí jáde ń sìn lórí wípé lórí Yorùbá nation. Àwọn agitators wọ́n jáde fún. Ṣẹ́rìmà tí àwọn èèyàn bá ti bẹ̀rẹ̀ sí ní rí ìgbésẹ̀ ìpèníjà àtìlẹ́yìn wípé tí nǹkan bá ṣẹlẹ̀ lórí ètí mò ń ṣe yìí pé bí mi ò tẹ̀ lẹ́yìn bí mi ò tẹ̀ lẹ́bí tí mi ò lára mo ní àwọn ọmọ Yorùbá tí wọ́n máa jà fún mi. Ẹ jẹ́ ká wò láàárín oṣù kan sásìkò tá a wà yìí ẹ jẹ́ ká wo tó máa ṣẹlẹ̀. Ó di méjì ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ jẹ́ ìdè last call sọ statement kan. Ó ní kí wọ́n ṣí àwọn èèyàn lẹ̀ tó bá ti rí Haúsá kí wọ́n bá Haúsá. Òótọ́ ni ìdí mo fi òwe sọ látọjọ́ tó ti pẹ́ òun ni tí Kọ́lá yẹn láwọn lẹ́yìn. Mo jẹ́ nítorí ká gbé bùkà bá pa wọ́n lẹ́nu gbó. Àwọn bàbá wa sẹ́nu sì tó tẹnu mọ́ Christian lèmi kì í ṣe wípé mo wà lánàá ṣùgbọ́n mo mọ tí ojú mi rí ní 83 láyé NPN àti UPN. Mo mọ bí àwọn èèyàn bí wọ́n ṣe act mo mọ tí wọ́n lò. Ẹ̀sìnmá àwa Yorùbá la ní gbogbo náà sọ yìí wọ́n á lọ ṣọmọ́dì wọ́n gbàgbọ́ lọ́wọ́ pé ojú ni Fúlàní ojú ni wọ́n ẹgbàgbé ti pé gbogbo ìpàdánpẹ́ ká pè kiri. Ẹ jẹ́ káwọn Yorùbá kí wọ́n para gbogbo tó ní kálukú ní kí wọ́n dà. Ó yà pé nẹ́tíwọ̀kì yẹn wà ókè. Nẹ́tíwọ̀kì yẹn wà ókè báyìí. Brọ́dà kan ti ń pè láti ẹ̀kan jẹ́ kí n sáré pe kọ́ wọn padà. Ó yà pé nẹ́tíwọ̀kì tẹ̀yìn Canada tún ni o. Bóyá ẹ lè pè padà o. A máa tiẹ̀ tó in 10 minutes time ń sìn máa tó kásẹ̀ ohun gbogbo. Náà ẹ ló sá o. Assalamu alaikum sà. Ẹ bá wa sọ̀rọ̀ sókè ìyá ṣàlàfíà lẹ́wà. Àwa nìyẹn. À ń gbọ́ yín. Ó já ní nẹ́tíwọ̀kì ni. Ọ̀n sí ní location 419 Canada ló ti ń pè mí ò mọ bó ṣe jẹ́. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ má wọrí, wọ́n máa pè padà. Mo fẹ́ dá sétò ní mo kí bàbá wa Fatai tó wà lórí ètò bóyá mo kí wọn lóhùn lórí ẹ̀mí wọn fún wa. Àwọn náà ń kí yín. Gbogbo àwọn tó fún wa náà ní oríṣiríṣi àwa náà ti sign àti send the petition bóyá more than 200 àti àwọn share ní WhatsApp ní more than àti gbà ní ọ̀dọ̀ bàbá wa. Àti share ní ẹ̀ nǹkan tí mi tiẹ̀ lérò ní pé tí mi bá tiẹ̀ lè ṣe gbogbo àwọn sáìdì gómìnà yẹ kí wọ́n wà
lọ sáà yẹn pé ọba lómi ò ní fọwọ́ pọ́pọ́ lórí iṣẹ́ òbí ẹ̀ mọ́ but number one pé yẹn náà tọ̀ ṣe rí ìkejì ní pé ṣe rí kíní kan ti wà tó yẹ pé ẹ ti sọ̀rọ̀ kan àwa tá a jẹ́ bíi mùsùlùmí àbí tá a jẹ́ kìrìsìtẹ́nì àti wà so arrogant jù ẹni kí ni mo fi sọ bẹ́ẹ̀ jẹ́ kí ni tẹ́ fi sọ bẹ́ẹ̀. kí ni mo fi sọ bẹ́ẹ̀ ni pé tí àwọn bàbá tí wọ́n jẹ́ àwọn bàbá ńlá wa tí wọ́n bá gba ìsìn yìí láàyè Islam àbí Christianity kò sí nǹkan tá a máa ṣe Ifá náà la máa bọ Ifá náà la máa sìn nísìn Ifá náà la máa gbé kò sí nǹkan tó wà ń bẹ Hindu ṣe tún bí India ṣe tún yẹn 1.4 million àbí 1.3 million Hinduism náà nìyà ẹ wò nígbà táwọn dẹ̀ máa ṣe Pakistan grow láti ara wọn ó jáde Bangladesh grow láti ara wọn ó jáde India Muslim sì wọ́n ti wọ 300 million kò sí nǹkan tó wà ń bẹ nínú India ẹ wo what do you call it Chinese don't ṣe Buddhist Chinese Hindus Ifá Islam Christianity gbogbo àwọn ẹ̀sìn tó ti wà láyé tipẹ́tipẹ́ ni wọ́n ọ̀tá wa kàn wá dé ẹgẹ́t mi àwọn bàbá tí wọ́n ń ṣe ẹ̀sìn yìí gbọ́dọ̀ kẹ́kẹ́ sọ fún yín odidi 9 years láfi lọ́lé kéwú gbogbo bá ti wá lọ́lé kéwú yẹn pátá 95% àwọn tó ń lọ sílé kéwú tó wá jọ ọmọ Nàìjíríà tá a jọ ọmọ Yorùbá assault ni. bẹ́ẹ̀ni yeah you are right sir you are right 100% right sir bẹ́ẹ̀ni sir. assault ni wọ́n kò sí nǹkan tó wúlò fún wa lẹ́yìn ká parí ilé kéwú ká lọ mọ sí jálàbí ká máa pè é ọlọ́jà pé àmọ́ lọ́sẹ̀ kan tí màá tà fún yín gbogbo wa tá a rẹ̀ lọ́lé kéwú wa tá a lọ́lé kéwú òun náà kò sí ìdí ò lọ bá bàbá yẹn because nígbà tá a bá parí ilé kéwú tó lẹ́yìn lẹ́sẹ̀ àmọ́ lọ bá ń gbà ìwé àṣírí kí ni ìwé àṣírí tá a rẹ̀ ń gbà ìwé bọ́ sí ń jẹ́ wékéwé tó fi ń jẹ́ ìwé kan fún kan ló jẹ́ everything tí ò sínú Kùránì rárá àtọ́ kò sínú Kùránì àwọn bàbá tá à ń bú yìí náà lápadà wá lọ ń bá nígbà tá a bá parí ilé kéwú kò sínú Kùránì pé ẹ mú kíní kan ìjáwé kan náà kò sí àwọn bàbá yìí lẹ́wọ́ tún ń bú àwọn bàbá yìí lẹ́ ń bú tí ò bá wá jó tó tí ò àwọn kìnìún ò bá jó tó bó ló ṣe ń ṣiṣẹ́ bó ló ṣe ń ṣe bó ní kìnìún ṣe ń ṣe gbogbo ń bá hàn tún láyé ogun àwọn tó hàn tún tó ń mú kìnìún kan tó wọn ewé náà ni wọn lọ já tí wọn tún da sínú kìnìún ẹ sì ń bú wọn ẹ ń pè wọn lẹ́lẹ́bọ ẹ̀yin gan lẹ́sẹ̀ bọ̀ jù ẹ̀yin gan lẹ́sẹ̀ bọ̀ jù kí ni ìtumọ̀ ẹbọ tẹ́ ń pariwo pé ẹlẹ́bọ ni wọn ẹ̀yin gan lẹ́sẹ̀ bọ̀ jù kò tí ì sí àsìkò ọ̀rọ̀ ò tí ì tó a bá ṣí fún àwọn àgbà sí fún wọn bóyá yìí tó bá gba míníà tó gba scholarship tó lọ Saudi tó lọ sí. ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí tọ́pìkì yìí àwọn dókítà kan ń bọ̀ ní lórí ètò lọ́jọ́ Thursday ìyẹn la máa pè ní gbàgede tó. yà ó bá di Thursday lágbára Ọlọ́run gbogbo ẹ̀yin èèyàn ẹ pàdé wa bóyá by 7 o'clock la máa bẹ̀rẹ̀ program ní ọjọ́ Thursday yẹn lágbára Ọlọ́run bóyá bí 7 o'clock la máa bẹ̀rẹ̀ à ń gbé àwọn àáfà ńlá bọ̀ tó jẹ́ wípé ìlú àwọn àràbò níbi tó ń sọ alukuran síbẹ̀ làwọn ti gba doctor degree understand ibẹ̀ náà ti gboyè tán ti ẹni tó kàwé débi pé ó gba doctor degree nínú nǹkan tó ń ṣe tóun náà dẹ̀ ti lè máa write tó ti lè máa gbọ́ lẹ́nu wọn wípé nínú àwọn nǹkan yìí because àwọn mùsùlùmí ọkàn wọn ti ń dààmú lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí because àwọn àáfà ọ̀pọ̀lọpọ̀ ń jáde wípé ẹ má sún mọ́ wọn ẹlẹ́bọ ni nǹkan ẹbọ náà fẹ́ lọ ṣe ẹ má bá wọn ṣe ẹ má tiẹ̀ dúró níbi tán bá ti ń sọ̀rọ̀ yẹn ni Islam ò fàyè gbà Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí tó bá di ọjọ́ Thursday ẹ jẹ́ ká pàdé lágbára Ọlọ́run ẹ ṣé gan ni brother ẹ ṣé gan ni. most important ni pé ṣe rí history ti ń parẹ́ àti nǹkan tí èyí bó ṣe fún wa òun ló ń jẹ́ brain I don't know we can call it a brain damage or we are not complete human being anymore because we already republish wọ́n ti republish wa completely. history yẹn affect kò sí ní àwọn òyìnbó gan ṣì ń ṣe history àwọn people yẹn ọmọ àwọn Fúlàní mọ̀ pa history rẹ̀ nítorí ọmọ ẹ pé tó bá lọ sí deep history àwa Yorùbá ó máa mọ̀ wí a máa rí a lot tó ṣú wa máa ṣú ẹ pé ọmọ 18 years nísìn kó wá sọ̀rọ̀ history ilẹ̀ Yorùbá fún yín kò lè rí sọ tó bá sọ Yorùbá ní class vernacular ni ẹ wo àwọn Fúlàní yìí dẹ̀rẹ̀ àwọn òlédè méjì tó ń sọjú Fúlàní ẹ wo ẹni tó jẹ́ president wa ẹ wo òyìnbó ẹnu ẹ máa listing bàjẹ́bàjẹ́ kẹ́ tó lè gbọ́ nǹkan tó ń sọ ni
àwọn mú èdè tí wọ́n pọ́nlé wọ́n mú gbogbo nǹkan tí wọ́n pọ́nlé wọ́n dẹ̀ gba èdè tiwa lọ́wọ́ wa wọ́n fọ̀ sí wa pé káwa sọ èdè tiwa nù ká sọ àṣà wa nù ká sọ gbogbo everything nù ẹ̀sìn náà tún dé náà òun náà tún dé láti wá tako àwọn nǹkan tiwa again. Ẹ wò brọ́dà ẹ jẹ́ ká gbé kọ́ mi ọlọ́run á ṣe dáadáa fún wa ẹ ṣé gan ni ẹ jẹ́ ká tún lè gbé kọ́ ẹ torí máa tó stop ǹjẹ́ ẹ ṣé gan ni jọ́sọ́kàlà ọ̀kẹ́ ìrà. Ẹni tó ń pè yìí o ilẹ̀ Arab náà wà o mùsùlùmí ni wọ́n o mùsùlùmí ni wọ́n tó jẹ́ pé ilẹ̀ Arab náà wà ojú àwọn èèyàn ti ń là àwọn èèyàn ti ń mọ kí ló ń ṣẹlẹ̀ wọ́n wá kó wa lọ́bẹ̀ lọ wọ́n wá kó wa lẹ́rú ni wọ́n fi gbogbo everything kó wa lẹ́rú ni wọ́n ti gbópa gbogbo làákàyè wa àwa la tún ń jà fún àwọn Arab gan sìn àwa là ń jà fún àwọn Israelite ń sìn àwa là ń jà fún àwọn ẹ̀sìn tó ń gbé wá bá wa àwa là tún ń jà fún àwọn ọmọ ìlú wọn ò jà fún àwọn yín fọwọ́ lẹ́rọ̀ àwa là ń gbéra wa lọ sí kóòtù ń sìn torí àṣà aláṣà torí èdè elédè tó o pé kéwù yẹn dáadáa kò kọ́ ọmọlé lórí ìwọ tó gbédè tiẹ̀ tó jẹ́ pédè elédè lẹ tún para yín lé lórí ẹ imagine níbi tí wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa dé nílùú ilẹ̀ Yorùbá yẹn ẹ ló kọ́là. Wàlékùm sálàm. Ẹ kálẹ́ sà. Ẹ má pẹ́ ó dàbí pé ẹ̀yin ni máa fi ṣe last caller mo rí pé wọ́n ti fẹ́ pe fóònù yẹn pa ẹ̀yin máa please ẹ̀yin tẹ́ ẹ̀ báyìí tí ì ṣe ẹ̀ lórí ọ̀rọ̀ fọ́ọ̀mù tá à ń sọ yẹn mo fi Ọlọ́run bẹ̀ yẹn ẹ̀yin tẹ́ ẹ máa wò ó létà mi ò má ìdìgbẹ́ tó bóyá máa kàn ti apá bẹ̀ yẹn gan létà ọ̀rọ̀ fọ́ọ̀mù yóò wà very very important ẹ torí Ọlọ́run ẹ share fídíò yìí kó lè rìn káwọn èèyàn náà lè rí wò please ẹ lè share lẹ́ẹ̀mẹjọ ẹ lè share lẹ́ẹ̀mẹwàá náà kọ́lá ẹ má bínú ẹ má sọ̀rọ̀ yín lọ. Hello kọ́lá máa ń gbọ́ yín. Hello kọ́lá. Gbọ́ wa mọ́ o. Hello. Okay. Hello brother mi à ń gbọ́ yín. Mo ní ọ̀rọ̀ Yorùbá dá ọ̀gbà ló ń pera ẹ̀ lọ́kùnrin. Àwọn tó lọ sí protest yẹn tí rally yẹn lọ́jọ́ Saturday ló máa ròyìn. So whatever ẹ̀yìn tí màá yẹn lè sọ èmi ò lè blame wọn. One àwọn tí wọ́n sọ pé Yorùbá náà ló ń kíkè Yorùbá Christian àti Muslim àwọn náà là ń kíkè against tradition wọn ọ̀pàrọ̀ bàbá Lágége ní Mọ́ríkàs wọ́n sọ statement kan nínú fídíò ọkọ̀ tí mo wò lé ní wọ́n ní. Nẹ́tíwọ̀kì ibi tẹ́ ti ń pè ó máa wà òkè kí ló wá ṣe nẹ́tíwọ̀kì lẹ́nu yìí nẹ́tíwọ̀kì yẹn wà òkè o wẹ́ ó dàbí pé bíbá yìí la máa dúró sí lọ́jọ́ títí òní Mr. Ogunribido ẹ má wọrí ẹ jẹ́ kí n release yín ẹ má bọ́dà sàbí ó dàbí pé mo ti ẹ kọ́lá ẹ jẹ́ agbé kàn mí o ibolẹ́ ti ń pè wá ibolẹ́ ti darapọ̀ mọ́ wa. Hello network yẹn wà òkè o èmi ò gbọ́ yín o. Hello caller. Hello. No, hello caller. Ẹ bá wa lóhùn nǹkan tẹ́ fi ń gbọ́ wa ń bẹ̀ yẹn. Fọ́tò bàbá wa Chief Sunday Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà àwọn lẹgbẹ́ sí ojú kínní yín ẹ ṣé gan ni o God bless you ẹ ṣé gan ni. Àwa nìyẹn. Lórí ọ̀rọ̀ ẹ̀sìn tí àwọn èèyàn ń mú kókókókókó òun ni ló tiẹ̀ jẹ́ kí n tiẹ̀ pé because ọ̀rọ̀ yẹn ń ká mi lára. Àkọ́kọ́ náà ní Libya ilẹ̀ mùsùlùmí ni mẹkáníìkì ni èmi mò ń ṣe mọ́tò ẹnìkan mùsùlùmí ni o mọ́tò yẹn wà òkè ó wá ní láti máa sọ fún mi pé kí n kọ ìdí mọ́tò yẹn bá kọ pé kí n gbé kóbi tó wà yẹn pé ká gbé sí pòsíṣàn mi pé mọ́tò yẹn máa wà òkè nǹkan tó sọ dẹ̀ yé mi torí ọmọ Yorùbá ni mo wá ń sọ fún pé ìwọ mùsùlùmí pé ìwọ ló ń sọ pé ká máa yí mọ́tò bá kan ó ní kí n dákẹ́ pọ́nmọ́ kékeré lèmi pé mùsùlùmí ta ló sọ fún mi pé mùsùlùmí lòun tóun bá ti kírun tóun ti kírun kò sí nǹkan tó kàn án pé àwa Áfíríkà àdó Áfíríkà náà máa ń pè àwa black á ní àwa Áfíríkà la máa ń gbẹ́sìn bí ẹni pé kínní bóun ti kírun kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn kí n ṣe nǹkan tóun ní kí n ṣe
ìyẹn bẹ́ẹ̀ yẹn o ẹlẹ́ẹ̀kejì ni pé orin òfò táwọn tíṣà yẹn kọ wọ́n padà wà ní primary school orin burúkú tó máa ń kọ kàkà kí n jalè máa kúkú ṣẹrú kíní ẹ wá dàbí èpè fún àwa ọmọ Yorùbá kò sílùú tí a sì tó ẹgbẹ́ irú là ń ṣe káàkiri àgbáńláyé ìfẹ́ mọ ọmọ Yorùbá náà bóyá ní 100 bóyá máa rọ́ ọmọ Yorùbá méjì tó jẹ́ ọ̀gá ní ìlú àjòjì tàwa méjì nínú 100 ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kàkà kí n jalè máa kúkú ṣẹrú ẹrú èpè yẹn wá mọ́ wa lára wá wá ń ṣerú kiri àgbáńlá táwọn tó ń gbọ́ kí ni mo fẹ́ kọ́ ronú sí orí wèrè táwọn ti ṣàyẹ̀kọ́ wa gbà ẹ́ ọ̀nà ṣàmùkù wa Yorùbá nation kò jẹ́ kó dúró alájà máa ń gbádùn programu yìí ẹ̀rí kú fún wa báyìí. Àmín. Ó dàbọ̀. Ẹ ṣé gan ni ẹ kú lákàyè ẹ ṣé gan ni mo appreciate kọ yẹn ẹ ṣé gan ni God bless you. Kàkà kí n jalè máa kúkú dẹrú ọ̀rọ̀ ni brọ́dà wa yìí sọ kàkà kí n jalè máa kúkú dẹrú almost 99.9% báyìí ń sìn ìgbà wo ni ò wá jẹ́rú ń bẹ̀ báyìí àfikọ́ lòun kó là wá tàbí ẹni kí ni mo sọ kọ́mẹ̀ǹtì dà tàbí ẹgbọ́n nǹkan tí brọ́dà yìí sọ ẹ ló kí lẹ fẹ́ ọ dàbí pé ibo lẹ ti ń pè wá ibo lẹ ti ń pè wá. ṣé ẹ gbọ́ mi ni. mo ní ibo lẹ ti ń pè wá torí kò sí nẹ́tíwọ̀kì lọ́dọ̀ yìí ṣé location 419 lẹ́wà ni. ok Greece lẹ́wà torí bí nẹ́tíwọ̀kì yẹn ṣe ó dà pé ó kàn rí bẹ́ẹ̀ lálẹ́ náà à ń gbọ́ yín ẹ fẹ́ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn à ń gbọ́ yín. mo ní mi ì sí location fún wa mo ní ọ̀rọ̀ bàbá Lágége mo wo fídíò wọn ẹ bá mi ló nǹkan tẹ fi ń gbọ́ mi ń bẹ̀ yẹn ẹ lè gbọ́ méjì papọ̀ ó máa dìlé ẹ ló nǹkan tẹ fi ń gbọ́ mi pátápátá òun lẹ máa fi enjoy nǹkan tẹ ok. ok mo wo fídíò bàbá Lágége kan àwọn náà wá ń sọ nínú ọ̀rọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ oògùn gbogbo àwọn tó fẹ́ lọ ṣe protest tó ń wọṣọ tó ń ṣe gbogbo ẹ̀ pé kán gbàgbé ẹ̀ kò sí nǹkan kan gbogbo wa ti rìn sí pé nǹkan kan wà then mo fẹ́ ka understand nínú struggle yìí àwọn tí wọ́n understand nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ Yorùbá nation ni àwọn tí wọ́n ti bèèrè right ọ̀rọ̀ government àtàwọn tí wọ́n ti travel out 2013 sorry mo ti bẹ̀rẹ̀ sí ra military form ní Nàìjíríà tó bá ti di last stage wọ́n máa kó gbogbo akóró wọn kó ẹlòmíì wá ṣé mi lè máa sọ pé Nàìjíríà dáa ṣé mi lè máa sọ fún pé kí n continue Nàìjíríà tí n bá apply lọ́dà Yorùbá lẹ́ẹ̀mẹ́ta ní military ó dá mi lójú pé ẹlẹ́ẹ̀kejì ó máa mú mi ṣùgbọ́n gbàgbé ọ̀rọ̀ tẹ́ni tó dẹ̀ pé tán sì ń sọ̀rọ̀ ó ní ọ̀rọ̀ orin táwọn tíjà wa ń kọ́ àgbà ẹgbẹ́ kàkà kí n jalè máa kókó dẹrú òótọ́ ni ó yóò ṣí ni kò síbi tẹ̀lé dé all over the world ló ń sìn tẹ́ bá rí Yorùbá 50 bóyá lè máa fi méjì tó jó lórí ẹni tó mi ò bí àwọn tí wọ́n ti support nísìn wọ́n máa padà wá mi ò bú wọn o bọ̀ possible wọn ti understand tó bá ti bèèrè right ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì bí ẹ̀mẹ́ta ń sìn tí gọ́ọ̀mẹ̀ntì ti deny wọn ní Nàìjíríà everybody máa come back ó dàbọ̀ àwọn pípọ̀ ìlú tó wọ́n ń jẹ wá máa yí. ẹ ṣé gan ni God bless you ẹ ṣé gan ni kọ́lọ̀ ń kojú wa ló dàrọ̀ náà mi ò gbá kọ́ kankan mọ́ ẹ jẹ́ ń gbé fóònù sí silent oníyàn ṣe ọlọ́kà ṣe brọ́dà tán ní ọkọ̀ rí ẹ ṣé gan ni ẹ kù lákàyè adẹ̀ tí wàá di ibi tí a ti fẹ́ bọ́ lóko ẹrú báyìí mo bọ́ lóko ẹrú dẹ̀ la máa kọ báyìí Ọlọ́run ṣe mo bọ́ lóko mi ò mórí kọ ní tó bá jẹ́ àwọn ọmọ àti sáré package mi ò jalè mo ti bọ́ lóko ẹrú mi ò jalè mo ti bọ́ lóko ẹrú òun ló kàn sí ta máa kọ òun la máa fi sí ẹnu àwọn ọmọ wa ṣe nípa tí ń yọ wọ́n jáde á ti ń dá padà síbi tó ti wá ànílàkàyè wa ti ṣí ọpọlọ wa ó ti ń wálé ojú wa gan ti ń là ẹ máa rí pé ojoojúmọ́ náà ń pẹ́ ẹ wò èyí tó ṣẹlẹ̀ lọ́jọ́ Saturday yẹn àwọn èèyàn believe ṣe wípé èèyàn mẹ́jọ lè wà ní Ọjọ́ta yẹn àwọn èèyàn believe pé èèyàn wípé kó kà á pé 1 2 3 4 wípé èèyàn mẹ́jọ bó ó ti sú àwọn èèyàn ti ẹ má dáhùn pẹ̀lú àwọn kan tán ṣì ń ṣe kínní bí ọ̀rọ̀ tí brọ́dà mi sọ ẹni tán pè last wípé ojú àwọn èèyàn ò tí ì là dáadáa including àwọn kan tán wà nílùú òyìnbó náà ọ̀rọ̀ ogun ló ń ba gbogbo wa lẹ́rù tàbí bẹ́ẹ̀ kọ́ fọ́ọ̀mù leléyìí fọ́ọ̀mù tá a sọ yìí
ẹ wo nọ́mbà WhatsApp nọ́mbà tó jẹ́ ti studio, ẹ text mi wípé ẹ ní ìdí líǹkì please ẹ torí Ọlọ́run. Nǹkan tá a fi ní ja ogun lélẹ̀, ẹ jẹ́ kán tètè wá bá wa dá sí i. Ẹ jẹ́ ká fìlì fọ́ọ̀mù yìí kó ju nọ́mbà tí wọ́n fẹ́ gan lọ, òun ló máa fi wá torí wọ́n ti ní tìjọba wa ò bá dá sí àwọn nọ́mbà láti bá bọ́n láti rí èrò tó pọ̀ wípé lóòótọ́ lẹ́ẹ̀fẹ́ Nàìjíríà ló jẹ́ Yorùbá land lẹ́ẹ̀fẹ́ ó wà nínú fọ́ọ̀mù yẹn, ó wà nínú fídíò kékeré tí mo send yẹn. Tẹ́ bá fẹ́ send ẹ̀ sí anybody bí mo ṣe send ẹ̀ sí yẹn ní kẹ́ máa so that onítọ̀hún yẹn á kọ́kọ́ wo fídíò yẹn ló máa guide ẹ lè bá èèyàn náà ṣe ẹni tí ò bá ní ẹ jẹ́ ká help ara wa please. Ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ ẹ pàǹdó de anybody. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sólóyè ṣe Sunday Igboho. Mo fi ọjọ́ tó máa gbé mi dìde, ọjọ́ tó máa béèrè iṣẹ́ wo lọ ṣe nílé ayé, mo fi búra fún yín. Má nǹkan pè ní àná, ó dẹ̀ ń sọ̀rọ̀ lọ lórí tó ń sọ̀rọ̀ olóyè ṣe Sunday Igboho lọ, ó dẹ̀ ń sunkún. Má yìí ń sunkún tí ò lè mú mọ́ra mọ́. Àgbàlagbà tó ní ká imagine ẹni tó ní owó tí ò ń ṣe pé ibi ló ń pa, ẹ wo bọ́n ṣe ṣe gbogbo property ẹ̀, ẹ wo bọ́n ṣe ṣe life ẹ̀, ó dẹ̀ ń sun ẹkún. Ìwọ bọ́dà mi tó ń gbọ́ mi, kí ni ìwọ náà lè ṣe? Ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ èmi àti yín. Ẹ jókòó, ẹ gbé làákàyè kalẹ̀, ẹ jẹ́ ká sọ làákàyè kalẹ̀, ọ̀rọ̀ yìí ti kàn wá. Tó bá dẹ̀ ní anything tó bá feel pé bóyá o fẹ́ bá mi sọ, o fẹ́ béèrè lọ́wọ́ mi lórí ọ̀rọ̀ yìí, ẹ pè òkùnkùn lè tókun bọ̀ mí lẹ́nu ń sì máa mọ bí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Wọ́n ti sá nǹkan tí mò ń sọ, ó dìpẹ́ lórí nǹkan tó gbé wá kí n tó mú ìsìtẹ́mi náà máa fún ẹ. But gbogbo àwọn tó ń ṣí group yẹn hàn béèrè permission lọ́wọ́ èèyàn kan tó ṣí group o. Gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀, gbogbo nǹkan kí nǹkan tó ní kálukú bá mọ̀. Nǹkan tó mú àwọn èèyàn sàní tó jáde tó fi ẹ̀mí wọn sílẹ̀ lọ́jọ́ Saturday yẹn, ọmọ Yorùbá á padà sẹ́yìn mọ́. Ṣé ẹ rí wípé bó là ń lọ àti update ara wa báyìí? Ọ̀rọ̀ fọ́ọ̀mù yẹn ẹ mú bí iṣẹ́, fi ṣe campaign, sọ fáwọn ọmọ school ẹ, sọ fún ọ̀rẹ́, kódà gan bẹ ọ̀tá ẹ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀tá tó bá mọ̀ ìpọ́ta ẹ ní pé bọ̀bọ̀ wá ń bíjà rè ṣéjà ọjọ́ yẹn má bínú jẹ́ kí n já ẹ sí nǹkan kan tó ń lọ. Ogun máa tó dé anytime, nǹkan tí ò ní fàkógún dèrè o. Ó yá ká fúnra rẹ̀ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó máa ń gbọ́ Yorùbá Nation láì pé ẹ jẹ́ ká polongo, ẹ jẹ́ ká fúnra ara wa campaign. Tẹ́ bá dẹ̀ rí anybody tán mú lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ ké sí àwọn tán jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ fún Yorùbá Nation yìí. Àwọn èèyàn náà ti dìde because nǹkan tí brother wa tán pè láti Canada tán sọ náà nìyẹn. Ẹ̀rù ń ba àwọn ènìyàn pé àtọ́ bá mú mi tòun ti tán nìyẹn náà. Tó bá jẹ́ wípé lọ́ọ̀yà débi wọn ní lórí ọ̀rọ̀ Yorùbá Nation náà mú ẹ fún, wọ́n máa dìde fún ẹni. Ẹ understand sí, wọ́n máa dìde ni. Ní agbára Ọlọ́run, please, ọ̀rọ̀ mi ò rò pé bóyá mo ní fídíò yẹn lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ní kí n text ẹ̀ sí yẹn, má worry, màá ṣe sí yín kí n tó sùn. Tí mi bá dẹ̀ lè ṣe tán, màá ṣe lọ́la. Ẹni tó bá ní fídíò ibi tí ọwọ́ ọlọ́pàá yẹn tó ti bẹ́, kí ni ọ́díò kan tán sẹ́ǹdì lé, ẹ má jẹ́ ká sẹ́ǹdì ẹ̀ mọ́. Ó léwu fún àwọn èèyàn wa tán sì wà látìmọ́lé àwọn ọlọ́pàá. A mọ̀ wípé àwọn ọlọ́pàá náà máa fara gbá nǹkan yìí o, ámì gan máa fara gbá. Gbogbo àwọn tó àyàfi kán fi aṣọ lẹ̀, kán fi aṣọ ọlọ́pàá sílẹ̀, kó àwọn náà darapọ̀ mọ́ wa, òun ló lè gba nǹkan tó wà nílẹ̀ yìí. Torí tó bá yá, ọlọ́pàá mi ìwà ó máa wọṣọ jáde nílé, aṣọ ò ní ṣe bọ́ lọ́rùn ẹ̀ mọ́. Ṣé ń gbọ́ mi? Ọlọ́pàá mi òun fúnra rẹ̀ ló máa yaṣọ mọ́ra ẹ̀ lọ́rùn. Ọlọ́pàá mi ìwà àwọn kan máa rí pé ó lọ tí ò padà sílé ni. Àtọlọ́pàá tàmí àfi kán tètè ronú pìwàdà. Ìwọ tó bá lọ́lọ́pàá tàbí nǹkan kan lámì, ẹ pòwe fún. Kíní yìí ti ń dọ̀rọ̀ gbogbo ayé. Yorùbá ò ní bọ́ǹbù, Yorùbá ò ní àwa ò níbọn, bọ̀ àwọn èèyàn ti ń padà sẹ́sẹ̀ àárọ̀, àwọn èèyàn ti ń wọnú igbó lọ wípé nǹkan tó bá gbà náà máa fún. Gbogbo èyí tó ń sọ yẹn, ẹni tó bá dúró wò ni. Ṣèbọn wọ́n sọ wípé àwọn tó wọṣọ funfun náà lè ṣe nǹkan kan lè ṣe. Ojú wa la ṣe rí fídíò, ojú wa dẹ̀ la ṣe ń gbọ́ ọ́díò. A dẹ̀ ti gbọ́ ọ́díò bí oríṣi méjì mẹ́ta ń sìn.
torí ẹ jẹ́ ká tètè ṣe kí ni, ẹ jẹ́ ká wake up brother mi àti sister mi, ẹ jẹ́ ká yára wa ní brain, ẹ má jẹ́ ká dúró de olóyè Sunday Igboho mọ́. ọ̀rọ̀ iṣẹ́ yìí ti di ọ̀rọ̀ èmi àti yín, kán tó tiẹ̀ kó wa lógun, kán tó máa wọnú ilé wa máa ṣe bìsímìlà ìbọn ṣe ń pa ẹran. gbogbo wa la kúkú mọ àwọn ará bí yìí, táwọn bá pààyàn tán àwọn tún máa ń fi títóbi fọ́lọ́run ni, tán bá ń dúyàn lọ́wọ́ bá ti máa ṣe títóbi fọ́lọ́run, ọlọ́run á gbé ẹ ga o fún ẹ̀jẹ̀ ta tún ta sílẹ̀ o. wọ́n ti sọ àwọn èèyàn di màálù tó ń tì kákàkiri brother mi sister mi. ọ̀rọ̀ mi ò ní ju báyìí lọ, ibi báyìí ni máa dúró sí lọ́jọ́ títí òní. please and please and please ẹ jẹ́ ká pàdé lọ́jọ́ Thursday, gbẹ̀gẹ́dẹ́ máa gbaná lọ́jọ́ Thursday. Gbẹ̀gẹ́dẹ́ á gbiná tàbí báwo ló ṣe máa ń pè ní 7 o'clock, torí pé time tán wà ní Saudi Arabia àti time UK ń bíbá ó yàtọ̀. irú ìsìn àwọn máa ti wà lóru bíi 11:30 làwa fẹ́ wà ń bíbá yìí sí, torí ẹ̀ ni máa ṣe ṣe ní normally 8 or 8:30 ni máa ń bẹ̀rẹ̀ program mi, but torí ibi tán wà yẹn àwọn doctor tá fẹ́ gbé wá time yẹn ṣá ló máa jẹ́ kí n sún sẹ́yìn fún wọn ká lè tètè bẹ̀rẹ̀. ẹ jẹ́ ká pàdé ní 7 o'clock ní ọjọ́ Thursday. ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ sílẹ̀ fún wọn, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti ẹlẹ́sìn àbáláyé gbogbo wa pátápátá la pè ká lè wá gbọ́ nǹkan tí dókítà wa tó fẹ́ sọ fún wa nípa ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́, nípa ọ̀rọ̀ àwa mùsùlùmí, torí especially àwa mùsùlùmí, àwọn tó tiẹ̀ jẹ́ tán jẹ́ àáfà ustaz whatever, nǹkan tó ń dá sílẹ̀ nínú ọ̀rọ̀ Yorùbá nation yìí òun ló ń jẹ́ òun. ẹ ṣe mọ̀ pé tá a bá wá gbọ́ lẹ́nu ẹni tó máa mú proof jáde fún wa, tó máa fún wa ní hadith, tó máa fún wa ní Quran, tó máa tẹ́yìn náà máa lè pè wọlé. ẹ̀yin tẹ́ bá ní question ẹ lọ kọ sílẹ̀, tẹ́ bá ní question lóríṣiríṣi ẹ lọ kọ sílẹ̀, tó bá dọjọ́ Thursday à á lè fún wọn láàyè, à á lè béèrè question àti answer lọ́wọ́ wọn. kí nìdí àti nǹkan tó wà ń bẹ̀ tán fi ní kí mùsùlùmí a gbọ́dọ̀ dá sí ọ̀rọ̀, torí àti lórí social media àwọn yọ sọ mọ́, eléyìí ò ń ṣe pọ́n yọ sọ, gbogbo ẹ̀ náà ni mo ní lọ́wọ́ tá a máa play fídíò yẹn lọ́jọ́ yẹn ní agbára Ọlọ́run. ibi báyìí la máa dúró sí lọ́jọ́ títí òní. orúkọ mi kò tí ì yípadà, Dr. Zabby Talk Show ní ìlú UK, olórí Ayaba Sanusi. brother mi Mr. Ogunribido, ẹ ṣé gan ni, mo kí yín lọ́pọ̀lọpọ̀, gbogbo wa pátápátá la kí yín. please and please gbogbo ilé ẹ bá mi throw love sí wọn, ẹ bá mi throw like sí wọn. wọn kú ìfọmọnìyàn ṣe, bọ́n ṣe ń ṣe lọ́dọ̀ tiwa ń bí, bẹ́ẹ̀ náà lọ ń ṣe ń bò mí, bẹ́ẹ̀ náà lọ ń pè wọ́n káàkiri wípé because Ọlọ́run ò ní pa yín fún wa báyìí, ẹ̀mí gígùn àtàlàáfíà Ọlọ́run á bá wa fi ta yín lọ́rẹ. gbogbo àwa tá a jẹ́ family náà tá à ń bọ̀rọ̀ Yorùbá nation yìí lọ, torí family ni gbogbo wa jẹ́. Ọlọ́run ní já kú sọ́nà bí èéfín, Ọlọ́run á mú wa délẹ̀ lérí. ìgbà tá a bá máa débẹ̀ yín ní kàn dìde ìṣẹ́jú kan fún èèyàn kankan nínú wa, torí pé kí ni à ń fẹ́ ní kíákíá. ìyà yìí pọ̀, ó ti pọ̀ ní àpọ̀jù, ó ti dé góńgó wa. ẹ wo ọmọ tán pa, ọmọ 14 years tán pa, ṣe rí fídíò ìyá ẹ̀ ibi tán ti interview yẹn, máa rí wípé ọkùnrin ṣe ọmọ àtàpátá dìde, kò tiẹ̀ ra àwọn eléyìí ò rà pàtà kankan tà dìde. tẹ bá gbọ́ interview tí wọ́n ṣe fún ìyá, ẹ máa rí wípé àìmárìíjẹ àìmárìímu náà lọmọ yẹn fi ń bá wọn ta nǹkan tó ń bá wọn tà ń bẹ̀ yẹn, tó bá dé láti school ló ló ń fẹ́ fún. kò yẹ yín sìn, arabi tí ilẹ̀ Yorùbá tó ń bá wa lọ nìyẹn, tí Nàìjíríà ń bá wa lọ. mò ń sọ nǹkan kan, mò ń repeat, àti tó bá máa tó in 10 years time tá a bá gbára wa lóko ẹrú yìí, ẹni tó bá máa kú kó kú, ẹni tó bá máa kú kó kú, tá a bá gbára wa lóko ẹrú yìí, brother mi àti sister mi, ẹran ènìyàn ó máa ṣìpù ju ẹran màálù lọ níbi tó ń lọ yìí. ẹran èèyàn ó máa ṣìpù ju ẹran màálù lọ. kó tó yẹn ẹ jẹ́ ká túyáyá, ẹ jẹ́ ká túyáyá, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ fèsì fọ́ọ̀mù yìí náà. ẹ rí i pé mò ń tẹnu mọ́, fọ́ọ̀mù yìí ni next level fún wa o. òun la fẹ́ mọ̀, òun la fẹ́ fi update ara wa pé fọ́ọ̀mù yìí ó ṣe pàtàkì, ó ṣe kókó. ọ̀rọ̀ fọ́ọ̀mù yìí bí ẹ̀mí ni, ẹ jẹ́ ká gba ẹ̀mí là please. mo dẹ̀ mọ̀ pé yìí náà máa ṣe, Ọlọ́run á ṣe dáadáa fún wa. now ó dàárọ̀ sá o, kọ́lọ́run kó jí wa sáyé. ẹ ṣé gan ni, gbogbo ilé pátápátá ló ń dúpẹ́ lọ́wọ́ yín. ẹ ṣé gan ni sir, God bless you sir. now ibi báyìí la máa dúró sí lọ́jọ́ títí òní. gbogbo ẹ̀yin tí ẹ báyìí ti share, please ẹ bá wa share fídíò yìí
káwọn ẹlòmíì náà kan lè jẹ àǹfààní ẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube náà ẹ bá wa share láti orí YouTube lọ sí orí social media tẹ́ bá mọ̀. Ẹ dẹ̀ má gbàgbé láti subscribe ní orí YouTube so that anytime tó bá ń ṣe program á lè máa fún yín ní notification. Ẹ̀yin tẹ́ bá ti like page wa lórí Facebook náà ẹ bá wa like ẹ bá wa follow ẹ. Anytime tó bá ń ṣe program náà á lè máa fún yín ní notification. Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run á mú wa délẹ̀ lérí. Kò jẹ́ bó ṣe jẹ́ nìyẹn. One love gbogbo ilé o. Mo kí gbogbo wa wípé God bless you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àánú Ọlọ́run ọba kó má dágbére fún èmi àti yín. Ìpàdé wa di ọjọ́ Thursday nìyẹn ní agogo 7 ní aago 7 tó tún jẹ́ aago 7 ilẹ̀ àwa Yorùbá nation, Yorùbá land. Aago 7 tó lù ń bẹ̀ náà ó ní the same aago la jọ ń lò ní ilẹ̀ Odùduwà àti UK lọ́wọ́lọ́wọ́ báyìí. Kọ́lọ́run kó jí wa sáyé. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.